amúgẹ àìgbára làbúra àsìkò òjò. nígbà ayé kẹrìkẹrì wọ́n máa fi iná gbé wa o. ẹ ó sì rí i pé wọ́n parí gbogbo eré àwọn tó yìn níbọn pa ó tún máa padà pàdé wọn. ẹ tún dìde ní lórí stage. wọ́n máa rí kan máa yá lórí kan lóko ọjà ńkọ́. ẹ sà bàbá Ẹgúnlé tí a rò pé wọ́n ti yìnbọn fún ilẹ̀ kan ni bàbá onírin ni ẹwọ́ ọmọ eré oníṣe ayé lọ à ń tọ́. ọlágbá o. ẹ káàbọ̀ sórí Àjààbálẹ̀ tó rọ̀ òní o. Agogo tí ń ka wákàtí ọjọ́ òdúró bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ sẹ̀. kó ka tiwa síre. abẹ́ẹ̀ rí pé bó ṣe ń ka tiwa síre yìí kó yá mọ́dù ó kọ́ mọ́ ká níre tójú owó rí ni o. òní ni ọjọ́ ìkejì-dín-ní-ọgbọ̀n oṣù ìkeje ọdún 2020. ńgbà tí a bá fi rí bí ọjọ́ bíi mélòó kan ní ìsìn a mọ̀ kíra wa kú iléyá abẹ́ ẹ̀rọ ọlọ́run ọba ìdùmarè kó dákun kó jẹ́ ká ṣọdún ayọ̀. ṣe bá mi ńlá. kó jẹ́ ká ṣọdún ayọ̀ kó sì tún jẹ́ ká ṣọdún ayọ̀. àmín. lẹ́yìn ọdún ayọ̀ ọpẹ́ ló já sí kò sí wàhálà kankan mọ́. bẹ́ẹ̀ni bí owó ẹran ọdún ò bá yọ lásìkò yìí ṣe bẹ́ẹ̀ mi sì wà. don't worry be happy. kódà bó jẹ́ pé kò tẹ́ àbí fòtẹ́ lọ́bàdé don't worry be happy. kódà kó jẹ́ pọ̀nmọ́. àní don't worry be happy. kódà tó bá jẹ́ ìkànnì. àní don't bother be happy. tó bá jẹ́ pé gbúre. don't worry be happy. chop am and be happy. kódà kó wá lọ jẹ́ gàrí àti ẹ̀pà. ṣe bẹ́ẹ̀ mi ló jẹ ló mú. don't worry bí tó kò ṣe ní ọdún ní yóò ṣe ní ọdún tí ń bọ̀. wàláhì ìgbà tó bá ọdún tó ń bọ̀ màálù lẹ́pa. sọ̀rọ̀ lọ́hùn. nǹkan tí kò kàn ní fi gbogbo taratara wa òkè ni pé kọ́ wa lọ wá gba lóònù kọ́ wa fi ara ẹran léyà. tàbí kí school fees ọmọ lọ sọ́fà torí ẹ̀. torí pé ọ̀rẹ́ ẹran. tàbáṣọ ẹgbẹ́. ẹnu ọ̀bẹ ọ̀gbọ́dọ̀ sílẹ̀ fọdún yìí o ẹnu ọ̀bẹ ọ̀gbọ́dọ̀ sílẹ̀ fọdún yìí o ẹ̀yà kíní sógúnṣogójì tẹ̀ pẹ́ ìyá mi tẹ̀bí mọ̀ san ẹ̀mí tọ́gbà ọ̀sán. torí ọmọ wọn bá tẹ lọ jẹrú orí mi orí tó le bíi ti kọ̀ǹtọ́ yìí. oh my gosh. ẹ lẹ́yìn ìyẹn wa a tún ti kó ìwé wa wá o ìwé yín sì ni o. àdọ́pẹ́. gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń wò wá tí ẹ sì ń gbọ́ wa ẹ láǹfààní àti máa share bẹ́ẹ̀ ṣe ń wò yìí live lórí Facebook live ẹ tún lọ sí YouTube wa kí ẹ lọ wò wá kẹ́ ẹ tún bọ̀ mọ́ ṣí àìkáàkiri. mo wá fẹ́ fi ẹ̀bùn kan lẹ̀ fún àwọn tó ń ṣe àyàn láàárọ̀ yìí. ok lórúkọ mi àti aráalé mi mo dedicate odidi torí iléyà yìí ni o odidi báàgì pure water kan fún yín ẹ máa ń mu nìkan lè ẹ máa ń mu. torí pé o ṣe èyí mo wá gbé odidi páàkì tissue paper kan tí lẹ́gbẹ̀ẹ́ mo surprise ayé. ìmátọ̀ọ́kọ̀ oríire ńlá ni tízi tízi. Báyọ̀ èmi náà kò yí sí mo bẹ́ẹ̀ mo gbójú ń bẹ̀ ni. ẹ wà gbégbé yá gbẹ́ntà gbé wá fún wọn. The Daily Sun, Nigerian Tribune, The Punch àti Vanguard. àwọn kan wá pilot ẹ̀ wá. pilot Nigerian pilot wọ́n pilot òun náà wọlé. bá a ṣe mú rèé o The Punch àti Vanguard ń bẹ lọ́wọ́ tèmi. ẹgbẹ́ àwọn olùkọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà àní wọ́n sọ̀rọ̀ lórí ìwọlé eléyìí tí ń jà rìnrìn bí wọ́n ṣe láwọn akẹ́kọ̀ọ́ tún wọlé lọ́jọ́ kẹrin oṣù kẹjọ August 4th 2020 tá a wà yìí. bákan náà wọ́n ní ẹ má jẹ́ àmọ́ sọ pé bá a kú làádèrè èèyàn sunwọ̀n láàyè àtàwọn èèyàn tí wọ́n ti wọ́ káàlẹ̀ àtàwọn èèyàn tí wọ́n sì ń ṣèṣẹ̀mí Buhari bu ọlá fún wọn pẹ̀lú fífi ọkọ̀ ibùdó reluwé àtọ̀nà ọkọ̀ ojú irin wọ́n fi sọ ọkọ̀ wọn ọkọ̀ Awólọ́wọ̀ ńbẹ́ńbẹ́ bàbá o ọkọ̀ Ṣínbàjò Tinubu and others English ojú ìwé àkọ́kọ́ The Punch ni ọkọ̀ eléyìí ò sí. mo tajú kan lójú ewé kínní ìwé ìròyìn ti Nigerian Tribune ọ̀rọ̀ kan rèé o kò jẹ́ gbì kò ní kú gbì ní Yorùbá sọ béèyàn bá wá jẹ pọ̀nmọ́ sùn tó dòru tí màálù ń le aláwọ̀ lọ́wọ́ abéèrè àwọ̀ àbíkẹ́ àjọ EFCC ti sọ̀rọ̀ wọ́n ní àwọn èèyàn tí wọ́n ránṣẹ́ sí yí pé kí wọ́n máa bọ̀ níwájú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n wà ń bẹ̀
àjọ EFCC ó yọjú àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà bíi 30 yóò yọjú iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè yìí yóò yọjú àwọn kan náà wà tó jẹ́ pé gómìnà tó ti ṣèjọba lọ́fẹsẹ̀ halẹ̀ kàkà kúkú bí ẹṣin wò límọ̀ wọ́n yọjú àtàwọn míì ó pé lórí kíni. lórí what. 500 bílíọ̀nù náírà owó ta fi bẹ́ẹ̀ ni 500 bílíọ̀nù náírà ta fi gbé iṣẹ́ pàjáwìrì jáde lẹ́kùn ìdàgbàsókè ti Niger Delta yìí wọ́n ní ìgẹ́tàsíbì ó ní bó ṣe jẹ́ o. káì àwọn sẹ́nẹ́tọ̀ ó mú nǹkan lẹ̀ pẹ̀lú Àpábíò àtijọ́ tẹsẹ̀ kan náà bọ́ ṣòkòtò wo láàrin àwa yín ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin àwọn sẹ́nẹ́tọ̀ àtàpábíò mínísítà fún ọ̀rọ̀ ẹkùn Niger Delta lórí àwọn iṣẹ́ àgbàṣe eléyìí tí wọ́n ní ó ti da bọ́kọ̀bọ́kọ̀ láàrin àwọn ọmọ ìgbìmọ̀ NDDC ṣe é wá rí lókè ẹ̀ nínú Vanguard kan náà ìròyìn kan lọ́tẹ́wọ́pẹ́ ẹ dìde ẹyẹ kúnlẹ̀ ẹlẹ́sìn mìíràn kiri ẹgbẹ́ PDP sọ bẹ́ẹ̀ fún Adams Oshiomhole pé èwo nìkúnlẹ̀ mugun tẹ wá ń dìrẹ̀ ẹbẹ̀ kí wọ́n dáríjì yín torí ìwé tí ha eléyìí this is amusing English ìròyìn yẹn ìta gbangba Vanguard ni wọ́n kọ sí. lójú ewé kínní sí ìkọkànlélọ́gbọ̀n ìwé ìròyìn ti Nigerian Tribune lórí ìbò ẹ̀dọ́ yìí náà ni o. okay. bí PDP ṣe ń tàkòtú ọ̀rọ̀ l'APC ń fèsì ọ̀rọ̀ mà fẹ́ dìjà àgbà méjì ẹgbẹ́ òṣèlú méjèèjì ti bẹ̀rẹ̀ sí sọkọ̀ bákùngbé ọ̀rọ̀ síra wọn ní kíni ẹni tó mà ti dé olùnàgún náà ni ó mà ti lọ ẹ̀ APC ń sọ tiẹ̀ PDP náà ń fèsì ẹ̀kúnrẹ́rẹ́ ńlẹ́fẹ́ gbọ́ ẹ̀ máa gbọ́ àmọ́ àkọlé pélébé kan rèé o lójú ewé kínní ìwé ìròyìn Nigerian Tribune yìí náà ti hàn ní ìpínlẹ̀ Bayelsa àtọpinpin àwọn aṣòfin kan tó wá láti bẹ̀ ìpínlẹ̀ Delta àtọpinpin àwọn aṣòfin kan tó wá láti bẹ̀ ìpínlẹ̀ Èdó Ondo Imo àwọn kan wà tí wọ́n ti jẹ̀ṣẹ́bì nínú wọn tó sì jẹ́ pé dandan láàní ká finá fún wọn ká bàa lè mọ ibi tí owó mi wọlé sí àwọn ẹ̀rọ miwómiwó kan ń bẹ tí ọ̀pọ̀ àwọn olóṣèlú kan ń gbérìn ibi tí owó bá sì lọ àfẹ́mọ̀ ojú ewé kínní ìwé ìròyìn ti Nigerian Tribune ìnìròyìn yẹn wà. níta gbangba Punch lágbo òṣèlú ní ìpínlẹ̀ Ondo gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu tí ó tún dupò lẹ́ẹ̀kan sínú APC ó ti sọ pé igbákejì mi lásìkò yìí igbákejì mi short one ni nínú ìjọba mi deputy mi àmọ̀kolo ẹ̀ nínú ìjọba yìí o ẹ wá máa wò ó ńgbà tá a bá dìbò ìnàmọ́lé ńjọba àbílẹ̀ gan ànàpamọ́kù ni lágbo òṣèlú ìròyìn yẹn ń pé wonderful lójú ìwé ìkẹtàlá ìwé ìròyìn Punch ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀ lọ́wọ́ à ń bẹ̀. ẹ má jẹ́ atara wa jẹ o yíya lọ tí Yakubu Dogara tó ya lọ padà sínú ẹgbẹ́ òṣèlú APC ó ní bó ṣe jẹ́ a ti mọ̀ sàkání o torí ọdún 2023 ó ń fi ojú sọ́nà fún ọ̀rọ̀ ètò òdìbò ààrẹ àwa sì ti mọ̀ bóun gbogbo ṣe jẹ́ torí ẹ̀ ló ṣe padà wálé lẹ́bàá ẹ̀ níròyìn kan wà tí ó ní ìpínlẹ̀ Èkìtì ẹni tí í ṣe agbẹjọ́rò àgbà ní ìpínlẹ̀ Èkìtì àti àwọn kan nínú ètò òṣèjọba bẹ̀ garangaran tí wọ́n gbé kíní kó fi sí wọn léwájú Ifá òyìnbó ó di wàjà wọ́n níṣẹ́ gbọ́ Attorney General nípínlẹ̀ Èkìtì ti ní Kofi o àtàwọn kan nínú ìjọba bẹ̀. tọ́ Amechi ti sọ̀rọ̀ bọ́ọ̀ bá ti wọ ìbòmú àti ìbonu mọ́tì ẹ̀wulẹ̀ dámọ̀ràn wípé ọ̀fẹ́ wọ ọkọ̀ reluwé o á yọ bíi jìgá kò nu kóòsì ni Amechi ẹni tí í ṣe mínísítà alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà nínú Punch lójú ìwé 22 page 22 ẹ̀ àríkà àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ aláàbò DSS wọ́n ní àwọn ti kẹ́fìn ète ebú kan láti da àwùjọ ilẹ̀ irú gbogbo àwọn tó bá sì lọ́wọ́ nú ẹ̀ ni wọ́n jẹ̀yàn wọn ń ṣu ìwé ìròyìn Punch lọ́kọ́. rògbòdìyàn míì túnrè láàrin ẹgbẹ́ òṣèlú APC tuntun mọ̀mọ́ ni wọ́n ní ẹwà náà wọ́n fẹ́ ṣe ètò òdìbò láwọn ìpínlẹ̀ kan lẹ́nu lọ́lọ́ yìí wọ́n ti wá gbàgbé pé ẹgbẹ́ òṣèlú APC ó mà ti ń ní ẹ̀ka oríṣiríṣi wọ́n ní ẹ̀ka ọ̀kan ni ló ń ṣe Oshiomhole
ẹ̀ka ọ̀kan ló ń ṣe tẹni wọ́n fi síbẹ̀ lásìkò yìí ẹ̀ka ọ̀kan ló sì ń sọ ọdún mọ́ ìpè ẹ̀wá náà ṣé àwọ̀ òráyé wá ni tó fi jẹ́ pé bẹ́ẹ̀ bá pin lọ́tún tẹ́ ẹ pin lọ́sìn ẹ̀yàn ti amẹ́bọ ojú ewé kínní sí ìkẹjọ ìwé ìròyìn ti Daily Sun nìyún wà àmọ́ lójú ewé kínní ìwé ìròyìn ti Nigerian Tribune wọ́n ní gbogbo ẹni bá wọkọ̀ bàálù tó ń bọ̀ ibi òun ó ti máa bọ̀ kódà kó máa bọ̀ lórílẹ̀‐èdè tí ò sí kó fi ń bẹ̀ bọ́ ọba ti ń balẹ̀ gbẹ̀m sórílẹ̀‐èdè wa Nàìjíríà àtòrí kínní tó dàbí písítù tí wọ́n kọ́ fi ń yẹ̀ wọ́n lórí wò ni wọ́n ti bẹ̀rẹ̀ tí wọ́n bá ti kẹ́fín ipò ti ní ọya ìṣọ́rọ́ wọ́n mú lọ sí ibùdó òfin ní wọ̀nú ojú ewé kínní ìwé ìròyìn ti Nigerian Tribune iná ló wà àwọn ikọ̀ tó ń jábọ̀ fún ààrẹ lórí ìgbógun ti coronavirus ń lọ sọ bẹ́ẹ̀. Bọ̀dé George ti sọ fún Buhari pé ẹ má jẹ́ kí ẹjọ́ Fúnṣọ́ Williams tí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò lójijì ayé ẹ má jẹ́ ó kúrègbé o débi pé yóò kúrègbè ẹ tún fáìlì ẹ̀ ṣe ìròyìn yẹn ń bẹ lójú ìwé 11 Punch fún tòórọ̀ yìí mo tún tajú kán mo tún rí ìròyìn èèyàn kì í ṣe bẹ́ẹ̀ ẹ̀kọ́ mọ́hun ni o èèyàn ò mà ní í ṣe irú ẹ̀kọ́ mọ́hun ni. arákùnrin kan tó fi tìpátìkúùkù bá ọmọbìnrin kékeré lájọṣepọ̀ wọ́n ti jù sí ẹ̀wọ̀n gbére ẹ̀wọ̀n ká mọ́ pàdé mọ́ òun náà ni wọ́n fi sí ìpínlẹ̀ Èkìtì ló ti ṣẹlẹ̀ níròyìn yẹn wí ọ̀kọ̀ọ̀kan lọ́wọ́ ọmọ bá wọn bẹ lójú ìwé 11 ìwé ìròyìn Punch. irú ẹ̀kan náà ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn láìpẹ́ yìí. tọ́ ọmọ ọdún méjì nìyún kì í mọ́ ìyún náà wọ́n ní ọ̀yá ẹ̀wọ̀n gbére ká mọ́ pàdé mọ́ for life. ọmọ yẹn sì bá. ẹ má délé ìwò ẹ̀yin ọmọ ológun ilẹ̀ Nàìjíríà ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni tu ìtukùtù sí ilé etí ẹ sì má ṣe gbọ́ ìgbọ́kúgbọ́ wọ́n ní ọ̀tá rẹ̀ pò kọ ọ̀yà sílẹ̀ olórun jíńjà mọ́tọ́wò ní bíi bẹ́ẹ̀ kọ́ olórí ọmọ ọkọ tí ó jọṣẹ tí wọ́n ń wá látijọ́ ó ṣe ìyọjú dénú. iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ló ṣe kìlọ̀kìlọ̀ ó ní gbogbo ẹ̀yin ọmọ ológun ọ̀rọ̀ tẹ́ni tí í ṣe alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú National Democratic Party NDP Chidi Chukwuanyin tó sọ yìí pé ṣé ẹ gbàgbé ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lásìkò yìí ẹgbẹ́ rẹ̀ náà ló ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba Jerry Rawlings nílẹ̀ Ghana wọ́n ní sinimá tó ṣẹlẹ̀ ńgbà náà nílẹ̀ Nàìjíríà ọlọ́mọdé àárí làwọn máa sọ ẹnu mi kọ́lẹ́ ti gbọ́ pé bí Ajaabale la ló bá rí ká. ẹ ò bẹ́ ta. ẹ tẹ̀lé mi ká lọ ẹ jẹ́ á lọ sójú ìwé 11 ìwé ìròyìn ti Punch fún tòní ó mà ṣe o wọ́n ní àwọn géńdé agbébọn tẹ́nikẹ́ni ọmọ bí wọ́n ti lálẹ́ wọ̀lú wọ́n ṣekú pa agbẹjọ́rò kan ní Kaduna wọ́n sì gbé aya ẹ̀ wọ́n tún gbé ọmọ ẹ̀ ẹ ṣe èyí tán ní ìròyìn yẹn ń wí lójú ìwé keje Punch tó jáde lóòrọ̀ yìí. tẹ́ ẹ bá ń gbọ́ tí wọ́n ní gbogbo nílùú mi ẹ̀ wálé bá mu ẹ já wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ tààràtà wípé a ti ṣòkè tí ó fi dodo tí nǹkan ó fi sanmọ́ná nípínlẹ̀ tá a wà yìí wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó mà ti gbé àwọn àtò kan léwọ̀n yìí pé tọ́ owó tá a fẹ́ rí i pé bá a bá tiẹ̀ lè pa bíi bílíọ̀nù 2.5 dídí ẹ̀ wọlé lóṣooṣù àbá nǹkan sanmọ́ná fún wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ eku ó túnbọ̀ ké bí eku ẹyẹ ò ké bí ẹyẹ àmọ́ o wọ́n tún tọ́ka àwọn ọ̀rọ̀ kan lórí ẹgbẹ̀lẹ́mùkú owó kan tó ń lọ bíi bílíọ̀nù 100 owó náírà ẹ jẹ́ yáwó kíní kan ṣẹlẹ̀ lẹ́yìn ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ ń bá mo kó mo rò ó bọ̀. alága ìgbìmọ̀ tẹ̀ẹ́kótó ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà Senate Committee lórí Niger Delta Affairs Senator Peter Nwaoboshi ti ní òṣì ọ̀rọ̀ lọ́jáde lẹ́nu Àpábíò tó sọ pé òun gba iṣẹ́ àgbàṣe 53 53 contracts ní ọdún 2018 Nwaoboshi ní mi ò fóṣì o sinmi rọ̀bọ̀ ríbe kí nìkan ò lè hapuna ojú ìwé 11 ìwé ìròyìn Punch fún tòórọ̀ yìí ní tí mo bá ń bẹ̀ nu. lójú ewé kínní ìwé ìròyìn ti Nigerian Pilot mo yà ságbó tiẹ̀ náà ọ̀rọ̀ rèé o ọ̀rọ̀ Nwaoboshi tó kọ̀ọ̀hún tó kà tán Nwaoboshi wá ọ̀rọ̀ yìí wọ́n lọ́rọ̀ ẹ olóòroko bóun orodo òun padà bọ̀ wá sẹ́ àníṣẹ́ ń ò ṣìbọn ta ó wà lára àwọn èèyàn tó gba kọngílá kó o sì wá ṣàlàyé bí wọn náà ṣe ná owó nílé ìgbìmọ̀ wọ́n wá ní látàrí ìgbésẹ̀ kan tí wọ́n ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà gbé ìròyìn tó fi ṣíde lẹ́ẹ̀kan wípé ọ̀yá o ìwọ o ọ̀nà eléyìí kó máa jẹ́ ti àbábà ọ̀nà eléyìí kó máa jẹ́ òpópónà Ayéfẹ́lẹ́ ọ̀nà eléyìí kó máa jẹ́ ti tàmẹ́dò wọ́n ní
ògbógbòdò wọn ní ẹbọrọ òwú ògbórí agamọgbórí mọlẹ̀ bí òòṣà olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló bá ké sí ààrẹ Muhammadu Buhari ewo leléyìí kíní kan jáde lẹ́yìn ẹ o kíní kan jáde lẹ́yìn ṣé n ká ọ padà ká nígbà jẹ́ pé wọ́n kọ́ ọ padà ká náà ni ẹ sì jẹ́ faṣọ lẹ̀ kí n má ti sọ pé wọ́n ní baba ẹ ṣàjókòó lẹ́gbàá kí ló dé. ẹ jẹ́ àdójú ọjà bá a bá ti padà dé gbogbo àwọn ìròyìn tá a ṣí ní fìlà kí ló ṣẹlẹ̀ gangan. ó yà mí lẹ́sẹ̀. ẹ gbọ́ à ń bọ̀. lẹ́kùnrẹ́rẹ́. Ajaabale. Banji ṣe bá a jọ ṣiṣẹ́ yìí kan náà ni ọ̀nà wo wá ní wọ́n gbégbá tó jẹ́ pé ìrọ̀rùn ní gbogbo nǹkan tẹ́ wàá bá dé. kò lè má rí bẹ́ẹ̀ ìrọ̀rùn ní gbogbo nǹkan pẹ̀lú Freedom Synergy Pro. lọ́nà wo. ọjọ́ tí mo ti darapọ̀ mọ́ Freedom Synergy Pro ní gbogbo nǹkan mi ti di rọrùn. Freedom Synergy Pro àwọn ni ojúlówó alágbàtà fún àwọn ilé iṣẹ́ tó ń pèsè àwọn aṣaralóore tó wúlò fún tọmọdé tàgbà arúgbó àti àwọn ọ̀dọ́. Freedom Synergy Pro bí alágbàtà fún gbogbo àwọn nǹkan yìí ọgbà tí commission bá ti dé ọ̀rẹ́ wa àdìjọ máa ń pè ní. báwo lèmi náà ṣe lè ṣe tí gbogbo nǹkan mi fi máa di rọrùn báyìí. kí gbogbo nǹkan lè di rọrùn ìwọ náà darapọ̀ mọ́ Freedom Synergy Pro lónìí pẹ̀lú wọn gbogbo nǹkan di rọrùn nìyẹn láti darapọ̀ tẹ àtẹ̀jíṣẹ́ yes àti location ẹ̀ sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08144990027 lẹ́ẹ̀kan sí 08144990027 pẹ̀lú Freedom Synergy Pro gbogbo nǹkan di rọrùn. NPG tó bá bá wọn dòwò pọ̀ wọn ò lè já ẹkúnlẹ̀. NPG Farms gbajúgbajà iléeṣẹ́ tó ń pèsè tó sì ń ta ohun ọ̀sìn abìyẹ́ bíi ẹdìẹ tọ́kì tẹ dórí ẹja kàbàtà onírúnmú àtàwọn apẹnà gbé kàndùkàndù ìsọ̀rí mẹ́ta lóníbàárà tí wọ́n ń retí nílé iṣẹ́ wọn o aláràpàjẹ aláràtúntà àtàlára sayẹyẹ adìẹ tiwọn ní NPG kì í sadìẹ tó ti lo ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ lórí omi kó tó gúnlẹ̀ sórílẹ̀-èdè Nàìjà bí wọ́n ṣe ń pa ní NPG Farms bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe lọ́jọ̀ fún títà fresh adìẹ òòjọ́ ń bẹ níbẹ̀ tó lè rà láràsìntà irinṣẹ́ ìgbàlódé ni wọ́n fi ń gé frozen chicken ní NPG Farms and Hatchery èdè old broiler super chicks master chicken chicken fillet smoked chicken and catfish pálípálí lápòlápò àti lóní báàgì máńbẹ́máńbẹ́ yàrá àgé adìẹ lẹ́jẹ̀ wọ́n ń bẹ níbẹ̀ lọ́fẹ̀ẹ́ kàn wọ́n lá ní olúléeṣẹ́ wọn tó wà ní NPG Farms and Hatchery sharp corner olúyọ̀lé estate Ìbàdàn telephone 09037000035 tàbí 08118542222 NPG nothing past God. báwo ló ṣe lọ sẹ́mi ẹ́ sí wá bí yẹ sórí lo àbòyẹ lọ o máa wí opportunity ní sẹ́mi ẹ̀dá olóore máfúrárì ọ̀rọ̀ ẹ̀ṣọ́gbọ́ ó má lọ bọ́. ẹ sọ fún ẹ pariwo ká yóò gbọ́ pé rẹ́kọ̀d tuntun Paso ti jáde. ó mi gbóró títí la kọ́lé money making machine má dúró má jà kàn má sáré àṣáájú la yẹ. rẹ́kọ̀d Ajíbọ́lá Alábí Paso ti ń gbóná kò gbóná bí irú ẹ̀ yìí rí o. ní ẹ tún gbà. ẹnu mẹ́ta ló ti fi hàn mí o tó yé mi má sáré o má dẹ́ dúró o má jà kàn o money making machine o láyé mi lẹ́ni àrùn pípa padà dẹ́ni tó ń gbà yìí o táyà péjọ bí èèrà fún ògbó tó dé o. nínú eléyìí Paso kọ́ni nípa ìṣẹ̀mí àti pàtàkì àdúrà tó fi mọ́ special track fún gbogbo ọlọ́jọ́ ìbí. ní rẹ́kọ̀dì tó jáde làwọn èèyàn ti ń sanwó ẹ̀. wìtìwìtì ló ń ta lórí igbá. marketed by Raw Model Entertainment Limited. distributed by After Music Ìbàdàn. Excel Music lọ́fà. Golden Pot Music lálàbà Èkó. latest record Paso ti jáde. ní ẹ tètè lọ́ra ti yàn. Foodco Festival of Savings, 16 days of massive discounts and offers. Couldn't have been any time better than now as Foodco rolls out massive cost-saving shopping spree in all our outlets with our incredible festival of savings. Spend 5,000 naira and above and get snacks pack free. Shop 10,000 naira and above and get yourself a free meal voucher. Yes, a free meal voucher. That's not all. Tremendous discounts on your favorite drinks, wines, groceries, and home appliances. Motina pack of 6 now 770 naira. Golden Monk 450 grams at 640 naira. Binaton Iron D1265 5,150 naira. Mama vegetable oil 900 ml just 665 naira. Eva grape wine 980 naira. Honeywell macaroni 500 grams 175 naira. Foodco cares for you this pandemic season. Save big. Take advantage of our ongoing Foodco Festival of Savings from 24th of July all through 8th of August 2020. Offers available while stock lasts. Terms and conditions apply. Iléyá promo. Iléyá promo. Ramadan kọjá. Iléyá
8,000. Àgbọ̀lá kan ló máa ta. Ọlọ́ ti ń lọ. Yàrá tètè kan sí wa. Ọ̀lẹ́bí ayálégbé. Ó sì 500,000. Àgbọ̀lá méjì ló máa gbà. Ó sì 1 million naira. Àgbọ̀lá méjì ló máa gbà o. Pẹ̀lú àkọ́rẹ́ sí kan. Àti wọ́n kà lọ́rọ́. Deposit 1.5 million. Àgbọ̀lá mẹ́ta ló máa gbà o. 30% discount. lórí plot ilẹ̀ kan. 50% discount. lórí app plot of land. 40% discount. Bá sọ gbogbo owó lẹ́ẹ̀kan. Ilé Jaburata. Ìkòròdú sì máa wá. Ẹ̀kọ́ lẹ́kí Badagry. Àtọ̀ọ̀tà Ṣàgámù. Abẹ́òkúta Ìbàdàn. Àbújá Nasarawa. Èkó sì ti fẹ́ níbẹ̀. arábìnrin. ẹ ǹlẹ́ sà, kí lẹ fẹ́ rà? ṣé ò sí o. ṣé ìwọ jẹ́ oníròbìnrin níjọ́ kẹ̀tìpẹ́ tàbọ̀ jẹ́ obìnrin tí kò mú ọ̀nà àbáyọ tí gbogbo nǹkan sì ti dojúrú mọ́ ọ lọ gbogbo ìgbà ló máa ń ríra rẹ bí aláìmọ́sìn o sì ti pàdánù ìrètí lọ́pọ̀ àsìkò ti tó fún ọ láti tún ìtàn ayé rẹ kọ sí dáadáa ìpele aláàdọ́ta ilé ẹ̀kọ́ ìrere àwọn obìnrin ó bẹ̀rẹ̀ láìpẹ́ níbẹ̀ ló ti á mọ̀ pọ̀ lọ́jọ́ iwájú tó dáa ẹ̀kọ́ nípa ìgbé ayé tó létò bó ṣe mọ irúfẹ́ èyí gan tó jẹ́ bá a ti ń kojú àwọn ìṣòro tó lé ní ọkọ bá a ti ń kọ́mọ tọmọ lọ́nà tó dáa gbà bá a ti ń ṣalákòóso kàrà ẹni láì fààyè gba ìrònú àbàdì ìwọ ọkọ tíyàwó rẹ ò jẹ́ kó bóun lájọṣepọ̀ jẹ́ ó darapọ̀ mọ́ ìpele ẹ̀kọ́ tọ̀tẹ̀ yìí ìdánilẹ́kọ̀ọ́ pàtàkì ó wà lórí bá a ti gbádùn ìbálòpọ̀ láàrin lọ́kọláya darapọ̀ mọ́ Olúfúnkẹ́ Adétúbẹ̀rù olóòtú ètò Zimata lọ́jọ́ sátidé ọjọ́ kìíní oṣù kẹjọ láti tọ́ sọ́nà bó ti lè darapọ̀ mọ́ ìpele aláàdọ́ta ilé ẹ̀kọ́ ìrere àwọn obìnrin aago 12 ọ̀sán lè tó bẹ̀rẹ̀ o fún àlàyé ìwọ pè tàbí tẹ àtẹ̀jíṣẹ́ sórí WhatsApp nọ́mbà yìí 08023242389 tàbí 0902-010-1080 ètò ń bẹ́ńlẹ̀ láti rí pé kò sáyè ìfarakínra o a ó sì wo temperature oníkálukú ìbòmú ọ̀fẹ́ ń bẹ fún gbogbo ẹni tó bá wá bẹ̀ ilé ẹ̀kọ́ ìrere àwọn obìnrin fún ìgbélé ayé gbádùn gbogbo obìnrin lápapọ̀. Supplement with good for body. Nah, Rainso is good for body. Oh, Dara Farao, oh, Maraji, Pepe, Papa, Mama, brother, sister, they take and be good for body. Rainso supplement na the original feed nutrition made from fruit wey dey make body stand wella and e dey make body immune system strong. Rainso ń ṣàfikún àwọn èròjà tí ò sí nínú oúnjẹ tá a kúndùn láti máa jẹ. Rainso wá tún máa fún àwọn oògùn mìíràn tí èèyàn ń lò fún àìlera ara bíi diabetes tàbí ẹ̀jẹ̀ ríru lágbára láti ṣiṣẹ́ ní kíákíá. Tẹ̀gànkọ́ supplement yìí dà pọ̀. Rainso it rejuvenate, revitalize and energize body. Ilé-iṣẹ́ Rain International nílẹ̀ Amẹ́ríkà ló gbé Rainso jáde. Rainso dà fún lílò lásìkò kòrónà yìí láti fún àwọn jagunjagun mọ́ ara wa lágbára láti kojú àìsàn tó bá fẹ́ wọlé. Fún àlàyé 08123844444 08033267345 08060175015 Rainso èròjà tí ara nílò. báwo ni iléyá ọdún yìí ṣe máa rí a máa ti ra nǹkankan ní iléyá ọdún yìí a ò ní ṣe lásán kódà a máa tún donílé lórí ni ní Revolution Plus iléyá bounty promo ìwọ ṣáà ti ra èyíkéyìí nínú ilẹ̀ wọn tó wà ní ìlú Èkó Ìbàdàn Abẹ́òkúta tàbí Àbújá kó o dẹ̀ san owó tó kù fún oṣù 12 kó o gba ìbùn rẹpẹtẹ kó o ra ilẹ̀ plot 5 kó o gba ẹyọ kan lọ́fẹ̀ẹ́ ṣé o tó fẹ́ gbọ́ ìwọ ṣáà ti san àsanlẹ̀ 50,000 naira kó o gba ráìsì 5 kg àti òróró lítà kan san àsanlẹ̀ 100,000 naira kó o gba ráìsì 10 kg òróró lítà kan àti travelling iron kan san àsanlẹ̀ 200,000 naira kó o gba ráìsì 25 kg òróró lítà kan àti electric kettle kan san àsanlẹ̀ 500,000 naira kó o gba ráìsì 50 kg òróró lítà 5 àti toaster ẹyọ kan san àsanlẹ̀ 1 million naira kó o gba ráìsì 50 kg àgbò ńlá kan òróró lítà 5 àti blender kan o tún lè san àsanlẹ̀ 2 million naira kó o gba ráìsì 50 kg àgbò ńlá kan microwave kan àti òróró lítà 5 ju gbogbo ẹ̀ lọ ó wá lè san àsanlẹ̀ 5 million naira tàbí jù bẹ́ẹ̀ lọ kó o gba ráìsì 50 kg àgbò ńlá méjì òróró lítà 10 àti gas cooker pẹ̀lú òfin ẹ̀yọ kan. fún àlàyé ní kíkún ẹ kàn sórí nọ́mbà yìí 005342485 005342448 Good day, madam. My name na Uche Fidelis. I dey work for the informal sector lead consultant under your state internal revenue service. Na the harmonized bill for your shop I bring. Which kind yeye bill? Come out halele for inside my shop. Mama Mary, wetin happen? Na so I dey my shop o. E come dey ask me for money to give government wey don belle for already. Bros, hello. Say you two dey work for the lead consultant wey dey help Oyo state government collect tax. You sabi them? Yes o. Our governor Seyi Makinde don reshuffle how to dey generate money for government pocket. Na im make am appoint new consultants wey go dey help government collect tax from all informal business owners dem wey dey across Oyo state. Anybody wey refuse pay tax or wey dey yab the government officials mean say na our governor the person dey yab and that action dey punishable under law. Chai, Oga. No problem, madam. Oya consign and make sure say you pay your money within the time wey government talk. Make we join hands with the government to make the new Oyo state move forward. This message na from ITC Advisory Services for Oyo State Internal Revenue Service.
gbogbo ọmọ nàìjíríà ẹ kú àmójúbà iléeṣẹ́ crime alert security network iléeṣẹ́ tí ètò ààbò ẹ̀mí àti dúkìá wa jẹ́ lógún wọ́n ti ṣàgbékalẹ̀ ètò ìdáàbòbò kan nípa ètò ìmọ̀ ẹ̀rọ ayé òde òní bóyá lẹ mọ̀ pé ó ti ṣeé ṣe báyìí láti dáàbòbò ara yín lọ́wọ́ àwọn adigunjalè ajínigbé tàbí àwọn ajínipa látara ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láìsọ ohunkóhun táwọn elétò ààbò fi dé tí wọ́n fi gbà yín kalẹ̀ tí ẹni pé kó kàn tẹ kóòdù tí iléeṣẹ́ crime alert máa fi sórí fóònù ẹ̀ lọ́wọ́ kan ló máa dọ́dọ̀ gbogbo àwọn elétò ààbò tó wà láyìíká ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ no network failure ní crime alert security code yìí bẹ́ẹ̀ ló sì dára ju 911 ìlú amẹ́ríkà lọ kò sírúfẹ́ fóònù tí ò ṣeé ṣe kóòdù yìí gbogbo èyí tẹ̀ lo android smartphone tàbí tablet ẹ download crime alert app lórí google play store lọ́fẹ̀ẹ́ ló bá dé kò náà yín lówó kankan fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè iléeṣẹ́ crime alert sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08035296002 lẹ́ẹ̀kan sí 08035296002 crime alert security network your security and safety is our priority. Ajaabale. tọ́ abẹ̀rẹ̀ wàá rán mi létí o bó jẹ́ ìrìn àjò ẹ náà lọ́kọ́ débẹ̀ mo fojú kó ìròyìn kan lápá ọ̀dọ̀ ẹlẹ́ẹ̀kan ọba aláyé kan nínú ìròyìn ẹ wọ́n pé gómìnà ṣáàtì pé gómìnà ní ọ̀rọ̀ kádé ọpẹ́ lórí kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ kẹ́sìn ọba ó jẹ́ kó pẹ́ kó ṣẹlẹ̀ fún kábíyèsí tá à ń sọ yìí nísìnyí pé fódìdí ọdún kan kí káwọn mọ̀ gbọ́ pé kádé ọpẹ́ lórí o wọ́n ti suspend wọ́n sì gbà sàbùkẹ́ wọ́n gbọ́ pàṣẹ wọ́n gba. ṣùgbọ́n ó ṣe nǹkan kan bí nsìn tí ọmọ kékeré bá wà ní kéke tápò ó lò bá mú ọmọ kan ládùúgbò kan ká tó ṣẹ́jú pẹ́ ó lè mú èèyàn mẹ́rin márùn-ún mi àwọn ọmọ kan wá wà ní tí kò wá níní irú wọ̀ ìgbò wà kékeré ó ti fojú ká fún alákòlò olójú kòkòrò. èmi ò ṣe wàá mọ̀ pé tó fẹ́ wí. kí o wá dénú ròyìn mi. àdúpẹ́ ó ti yé mi. kò sí wàhálà nìṣó lẹ̀. kò sí wàhálà ẹ wo ẹ̀yin èèyàn wa èmi ò mú a kí wo mú bí ìròyìn ọkàn mi ń sọ fún mi pé bí rẹ̀ yóò gbé ọlọ́kàn mi bá ka ha rẹ̀ tán ojú ìwé ìkejìdínlógún ìwé ìròyìn punch fún tòórọ́ òní lọ́wọ́ gbogbo ìwé ìròyìn tó sì jáde fún tòní wọ́n kà ń kó ẹ̀ ní o bí aṣọ léyà ni o. ààrẹ Muhammadu Buhari wọ́n ti buwọ́ lu fífi àwọn ibùdó ọkọ̀ reluwé kan fífowókọ àwọn ibùdó ń sọrí àwọn takuntakun ọmọlẹ̀ wa tó ṣe dáadáa fún lù ú wọ́n ti fi sọrí wọn àwọn kan ti rè wàlẹ̀ àṣà àwọn kan ń bẹ lókè èèpẹ̀ nínú àwọn èèyàn tí wọ́n fi ókọ ibùdó reluwé bu ọlá fún ẹ wá gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí Muhammadu Buhari tó ti jagun gbé bọ̀ǹtì Major General Muhammadu Buhari retired wọ́n ti buwọ́ lu àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti ṣe ju gudugudu méjì òun yàyà mẹ́fà lọ wọ́n ní ó kọ wọn yìí wọ́n fi sọ àwọn ibùdó ọkọ̀ reluwé tí ó wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà kódà wọ́n ní ẹni tí í ṣe mínísítà fún ètò ìgbòkègbodò ọkọ̀ gbogbo nílẹ̀ yìí Chibuke Rotimi Amechi òun ló ṣíṣọ lójú eégún ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan eléyìí tí ó fi síta tí wọ́n sì buwọ́lù ló kọ rẹ̀ láti pàṣẹ ẹni tí í ṣe ọ̀gá lẹ́ka àlùkòrò àtètò òròyìn fún iléeṣẹ́ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ nílẹ̀ wa Eric Ojekwe òun ló buwọ́lù ntòdìròyìn yìí nínú ìbuwọ́lù àtẹ̀jáde náà òun náà ni wọ́n ti ṣàlàyé pé ààrẹ Buhari dákọ̀ àwọn railway stations kan wọ́n sì fi ókọ wọn sọrí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ṣe iṣẹ́ akọni tí wọ́n sì yẹlẹ́ni àbúọlá fún buyì fún ara àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ọ̀hún ni wọ́n júwe bí ẹni tó ti ṣe iṣẹ́ tó mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè wa tí wọ́n sì ti gbé Nàìjíríà gòkè àgùnlà kọjá bí a wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìdí ìgbésẹ̀ ìjọba lábẹ́ Muhammadu Buhari òun lélẹ́yìn o
ojú ọ̀nà tí mọ́sọ̀ọ̀sẹ̀ reluwé tó wá láti Èkó sí Ìbàdàn òní kíní ó sì kàn Lagos Ìbàdàn rail line àti ìnáwọ́jà rẹ̀ extension rẹ̀ tó lọ sí Lagos Port Complex ní Àpápá gbogbo ẹ̀ pátápátá ni a ti fi sọrí àwọn ẹni yìí ẹni ẹ̀yẹ tíjọba pé ó tọ́ sí ara àwọn ẹni yìí ẹni ẹ̀yẹ ọ̀hún láti rí aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àwọn ẹni yìí ẹni ẹ̀yẹ ọ̀hún láti rí Mobọ́lájí Johnson gómìnà ìgbà kan fún ìlú Èkó bí wọ́n ṣe pín rèé o Lagos Ìbàdàn rail line pẹ̀lú ìnáwọ́jà rẹ̀ máa lọ sí ibùdó ìdúrófọ́kọ̀ reluwé tàmọ̀ sí Lagos Port Complex tó wà ní Àpápá railway station wọ́n ní àwọn tó jàǹfààní ibẹ̀ ní Bọ́lá Tinubu òun náà ni yóò mójútó ti eléyìí hùn ní ti Àpápá Mobọ́lájí Johnson. ti Èbúté Mẹ́ta Babátúndé Fálá ibùdó reluwé eléyìí tí ń bẹ ní Kájọlà station ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò bí wọ́n ṣe pinnu nígbà tí wọ́n sì fi ó kọ àwọn akin ẹ̀dá míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n tún fi sọ àwọn ibùdó míì àwọn ibùdó ọkọ̀ reluwé míì tó tún kàn òun rèé o ṣẹ́rí mọ̀mọ́ wa akọni Fúnmiláyọ̀ Ransom Kuti wọ́n fowókọ wọn sọ ti pápá láǹtó tí ń bẹ nípínlẹ̀ Ògùn ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká wọ́n fowókọ tí wọ́n sọ station Abẹ́òkúta station Ṣẹ́gun Ọ̀ṣọ́bà gómìnà tẹ́lẹ̀ Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn wọ́n fi ókọ tí wọ́n sọ rí Olódó station ṣé ti olórí Ọ̀yọ́ state ṣé Olódó wà ń bò mí ni Ọ̀yọ́ náà lọ wà máa já rẹ̀ èèyàn máa já nírú nǹkan báyìí ni Ṣẹ́gun Ọ̀ṣọ́bà wọ́n fowókọ tí wọ́n sọ Olódó station Ládòkè Akíntọ́lá wọ́n fowókọ tí wọ́n sọ ibùdó Ọmí Àdìó station nígbàtí olóyè Erinmọ́sẹ́lẹ́kẹ̀ Egunmọ́gájí òṣèlú Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wọ́n fowókọ bàbá wọ́n fi sọ tilẹ̀ Ìbàdàn station tí wọ́n fowókọ tí wọ́n sọnù wọ́n sì fi orúkọ olóyè Alex Ekwueme wọ́n fi sọ ti Operation Control Center igun bìkan tún lè léyìn nígun tọ̀dọ̀ tiwọn ní ti ọ̀nà mọ́sọ̀ọ̀sẹ̀ ìtápèsí àjà òkúta lọ sí Alájà ní Warri railway station àwọn tó jèrè bẹ́ẹ̀ àwọn náà ni ọ̀mọ̀wé Olúṣọlá Sàràkí àwọn ni wọ́n fi sọrí ìtajà òkúta Admiral Augustus Aihomu Ìtògbò station bí wọ́n ṣe dákọ̀ wọ́n ní ẹnì kan bá tọ́ sí òun náà láàfi bọ́lá fún o wọ́n ní ìjọba Buhari wọ́n ti forúkọ àwọn ibùdó ọkọ̀ ojú irin sọrí àwọn èèkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ṣe takuntakun mú iyì àti ẹ̀yẹ bá àwùjọ orílẹ̀-èdè Nàìjíríà àwẹ̀ o fún gbogbo àwọn tí wọ́n forúkọ wọn sọ tí wọ́n ń bẹ lókè pẹ̀ ọba mi Èdùmàrè kó ṣàforíjì fáwọn tí wọ́n forúkọ wọn sọ táwọn ti wọ káàlẹ̀ kó sì dákun kó bá wa fọ̀run rẹ̀ kẹ́ wọn. àmì àṣẹ Èdùmàrè. ìròyìn yẹn òun ni mo fi ṣẹ̀yìn lọ́wọ́ ẹ fẹ́ gba balance ẹ̀ ẹ mọ̀ bínú eléyìí ò ṣẹ́kù balance ojú ìwé kejìdínlógún ni ẹ ti lọ tún kà bẹ́ẹ̀ bá tún. jẹ́ wá kí ọ lẹ́yìn lójú ewé karùn-ún ìwé ìròyìn ti Nigerian Pilot wọ́n ní ọ̀rọ̀ rèé o ọ̀nà gbá àfisọrúkọ lámọrin ọ̀nà tòsìn àfisọrúkọ làkàṣègbè ọ̀nà tó jáde látojú òfurufú sọ̀kalẹ̀ sínú omi àfisọrúkọ tiẹ̀ náà àmọ́ ìṣe ni wọ́n bu ìbéèrè dálẹ̀ gẹ́bí ìwádìí oníròyìn pé ẹ wá náà ògbóngbòdù wọn ẹ bọ́rọ̀ wo ògbórí agamọgbórí mọ́lẹ̀ bí òòṣà balógun tó di mẹ́ta lójú ogun tí ẹ̀rù ń ba méjì tó jẹ́ pé òun nìkan ṣoṣo lẹ́rù ọba olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ wọ́n ní ibo lẹ fi sọrúkọ rẹ̀ wọ́n ní ṣe ni bàbá káṣọ sí abala bẹ̀yìn pé ẹ tẹ̀síwájú ẹ kéde èyí tí a fún yín. ẹ fìyẹn sílẹ̀. ó wá kúrò níbẹ̀ ó bọ́ sí abala ètò ẹ̀kọ́ gbàgede ìwé ìròyìn ti The Nation ní mo wà The Sun ojú ewé kẹfà rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ o wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà
ọ̀rọ̀ tá a bí wọ́n tẹ́lẹ̀ ní lábálẹ̀ ètò ẹ̀kọ́ tí wọ́n ní wọ́n ti wá sọ báyìí pé wọ́n ní ọ̀rọ̀ wàyẹ́. tá a sọ di mímọ̀ tẹ́lẹ̀ yìí pé ó di gbọ́nrin lórílẹ̀‐èdè nàìjíríà àwọn èèyàn kan wá bá a ṣètò tí ìdánwò àwọn ọmọ tí ó fi wá gbélẹ̀ láìsí ṣe pé bóyá ní àdáyanrí kan pàtàkì tó jà jùlọ bí ó ṣe pé bí kòró ṣe wà ńlẹ̀ yìí ń ló wà ńlẹ̀ òkèèrè náà wàyẹ́ẹ̀kì tí wọ́n sì ń ṣe orílẹ̀‐èdè nàìjíríà nìkan kọ́ ọ̀rọ̀ ti wá jáde báyìí o àgbáríjọpọ̀ àwọn èèkàn kùgbò tí ọ̀rọ̀ kan gbẹ̀gbẹ̀gbọ̀n lábala ètò ẹ̀kọ́ nìyẹn ni wọ́n ti ṣèpàdé wọ́n sì ti forí okòó ṣọdún pé tó lọ́wọ́ tá a wà yìí ọjọ́ 4 oṣù kẹjọ ọdún tá a wà ń bẹ̀ yìí sùkú ọ̀wọ́lé padà lákọ̀tún àmín gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ alukoro fún iléeṣẹ́ tó ń rí sí ètò ẹ̀kọ́ lábẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè nàìjíríà alukoro wọn ọ̀hún bẹ́ńbẹ́ngún ń ló fi àtẹ̀jáde kan síta lólùlùwọ̀ ìlú àbújá nígbà tí ó máa tẹ̀síwájú ọ̀rọ̀ onítọ̀ àwọn tó jẹ́ alábòójútó fún ẹ̀ka ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ 36 tí ń bẹ́ńlẹ̀ nàìjíríà àwọn tó jẹ́ èèkàn kùgbò ní iléeṣẹ́ ètò ẹ̀kọ́ lábẹ́ tìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí àwọn aláṣẹ tó ní ṣe pẹ̀lú ti àwọn olùkọ́ ẹgbẹ́ NUT Nigerian Union of Teachers àwọn tó jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ tó jẹ́ ti aládàáni àti kàn sí wọn a wá ṣe ìpàdé alájùmọ̀ṣe aláràmàǹdà orí ẹ̀rọ ayélujára pé ó yá máa sọ tiẹ̀ kémi náà wí tèmi torí pé jẹ́ wí tèmi kólúkálukú sọ tiẹ̀ kájọ fojú ṣùnùkùn wò ni ìgbà wọn jókòó yí tábìlì èpò kájọ fojú ṣùnùkùn wò ọ̀rọ̀ ṣùnùkùn wọn ni tọ̀ ibi wọn parí ọ̀rọ̀ ńgbà wọn pa bìyàbìdán ẹ̀ sí òǹrè o wọn ni àwọn ọmọ tó fẹ́ ṣe wàyẹ́ẹ̀kì wọ́n padà sí ilé ẹ̀kọ́ àwọn ọmọ tó jẹ́ oníwèé 6 tí wọ́n lọ sí ilé ẹ̀kọ́ gíga àwọn náà padà sẹ́nu sáà ètò ẹ̀kọ́ wọn wọ́n ní oòrùn tó kùn lókè yìí ó tún aṣọ gbẹ̀ wọ́n ní kùkù kẹ̀kẹ́ dé ìdánwò wàyẹ́ẹ̀kì fún August 17 ọjọ́ 17 oṣù kẹjọ ọdún tá a wà yìí àwọn bẹ̀rẹ̀ ìgbáradì kùrùkẹrẹ kó fi lè di pé kí nǹkan sanmọ́nà fún wọn nígbà tí ìdánwò ọba wáyé wọ́n wá ní tẹ́lẹ̀ rí o bó ṣe yẹ kí ìdánwò ọ̀hún lọ ohun tó fà á gbogbo ayé ti mọ̀ kófí ni o wọ́n ní COVID-19 ń ló yẹ sọ́ra rẹ̀ di kàńdá aláìdá ẹ̀dá tó da gbogbo kàlẹ́ndà àgbékalẹ̀ fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ rù ẹni tí í ṣe alákòóso fún ètò ẹ̀kọ́ ńlẹ̀ nàìjíríà Malam Adamu òun náà bu ilé ní gbogbo ọ̀rọ̀ gbọ́ pé tọ̀ ohun tó fa sábàbí rẹ̀ gbogbo wa náà la sì mọ̀ àmọ́ o kí nǹkan òun má bàa wá yín jẹ débi pé yóò ṣe àkóbá fún ètò ẹ̀kọ́ àwọn ọmọ tó fẹ́ takọ́ṣọ́ lọ sí ilé ẹ̀kọ́ gíga wọn ó lè lọ àwọn tó sì fẹ́ gbéra láti ilé ẹ̀kọ́ gíga náà lọ sí fásitì wọn ó lè gbéra wọn á béèrè pé ẹ wá náà àwọn ọmọ tó wà ń fásitì bó o lẹ́ ṣe ṣe tiwọn gbà tọ́rọ̀ ti di pé sísun láàyè gbà sunsun sá láàyè wọ́n ní bó o làwọn eléyìí náà ṣe sín àbí ńgbà wọ́n bá ṣe wàyẹ́ẹ̀kì tán wọ́n bá lọ bá wọn tó wà ní 100 level nílé ẹ̀kọ́ gíga fásitì yìí pé tó ni wọ́n bá tún jọ máa fìdí lọ́ọ̀dì wọn ni létòlétò tágbàdo tọmọ tiẹ̀ ìlà wọn ń ṣe tí bẹ̀rẹ̀ ti primary ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama ńlẹ̀ yìí táwọn ṣe ètò rẹ̀ yìí tí táwọn ilé ẹ̀kọ́ gíga poli fásitì NCE wọn ó ṣe ètò tiẹ̀ náà tí ààbọ̀ yóò sì jẹ́ gbígbé sí etí gbogbo aráyé wọ́n ní ń ṣe ní gbogbo àwọn ìgbìmọ̀ tó wà lákàtọ̀rọ̀ yìí wọ́n ní ẹ wo gbé fún orílẹ̀-èdè Nàìjíríà ẹ kú iṣẹ́ takuntakun èyí tẹ́ ẹ ṣe wọ́n ní tó kùkù kẹ̀kẹ́ fọ́nrọ̀ wàyẹ́ẹ̀kì August 17 àwọn ọmọ wọlé ní August 4 ọjọ́ 4 oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí láti lọ́ọ́ máa gbáradì fún ìdánwò àti ààtò gbogbo èyí tó kù gbàgede ìwé ìròyìn ti Daily Sun Nigerian Tribune Nigerian Pilot àtàwọn ìwé ìròyìn gbogbo tó jáde lónìí tó jẹ́ tilẹ̀ Nàìjíríà wọ́n kó ìròyìn ẹ̀ láǹkó. yes ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ó yẹ tún tẹ̀lé wa ẹjẹ́ àǹṣó à ń lọ sójú ìwé 22 Punch tòórọ̀ òní mọ̀ ni àjọ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ yìí DSS wọ́n mọ̀ tí kégbàjarè pé àṣírí ti tú sí wọn lọ́wọ́ pé àwọn karambà ní ẹ̀dá kan wọ́n fẹ́ dá rádaràda sílẹ̀ wọ́n fẹ́ dá pàhé sílẹ̀ láwùjọ Nàìjíríà àwọn ò sì ní gbàláàbọ̀ lọ́wọ́ wọn níwọ̀n ìgbà tí wọn ò bá ti wọ́n kún ìròyìn ọ̀hún rèé ní fẹ́rẹ́fẹ́ àjọ òṣìṣẹ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ ńlẹ̀ yìí Department of State Services DSS wọ́n ní àwọn ti rí àṣírí ète
burúkú kan látọ̀dọ̀ àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan láti dá yánpọnyánrin sílẹ̀ da Nàìjíríà rú. Ẹni tó gbẹnusọ fún DSS Peter Afunaya tó fún wa lọ́rọ̀ yìí gbọ́ nínú àtẹ̀jáde kan eléyìí tó fi síta ló ti ṣàlàyé pé a ti gbọ́ o nílànà bá a ṣe ń yọ ṣe kinní kan là ń yọ ọ gbọ́ àwa ti gbọ́ àṣírí ti tú sí wa lọ́wọ́ ní iléeṣẹ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS pé àwọn ògúnnágbòǹgbò ọmọ ilẹ̀ yìí kan tí wọ́n tún lé ẹran lọ́rùn ẹ̀yìn ọrùn tí wọ́n lè dáṣà mọ́kíọ̀kíọ̀ àtàwọn olórí àwùjọ kan ni wọ́n ti ń sòpàǹpà pọ̀ hun ète burúkú kan láti pín Nàìjíríà yẹ́lẹyẹ̀lẹ káàrin àwọn èèyàn ó fi dàrú tán kí gbogbo nǹkan kó sì dorí kodò. Bá a ṣe hu gbọ́hùn làwa náà ti á dúró nídùú kíkẹ́ bí ìbọn dè wọ́n wípé ẹ̀yin ò ní gbá láàbọ̀ ni àwa náà ò sì ṣetán àti wọ́n kún ara ò ní rokun yín bẹ́ẹ̀ bá ní ara ò ní ra adìẹ wa bá a ṣe ṣe tí ẹ fi mọ̀ pé Ọlọ́run lọ́lọ́run òun náà ní pẹ́ bẹ́ẹ̀ bá tó bẹ́ẹ̀ ẹ gbìyànjú láti dá èéfín ìjàngbọ̀n sílẹ̀ débi pé yọ lànà ìjàngbọ̀n sórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ DSS láti pàṣẹ nígbẹnu wọn sọ̀rọ̀ ló wá kìlọ̀ fún lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà àti kálukú kí wọ́n kìlọ̀ fúnra wọn o bá a bá ró lórí àwùjọ àbó lórí ẹ̀ka àbí ìpele kan láwùjọ tí ń hun ọ̀rọ̀ ọjọ́ tó lè ru inú àwọn èèyàn tàbí tó lè da omi àlàáfíà rú èyí tí ọwọ́ bá tẹ̀ kò ní í ṣe bẹ́ẹ̀ mọ́. Àjọ DSS wọ́n sọ̀rọ̀ láti Àbújá olú ìlú ilẹ̀ wa àná pé ìmọ̀kímọ̀ àti ètekéte burúkú tí àṣírí ẹ̀ tú sí àwọn lọ́wọ́ yìí àwọn ò ní dáṣẹ́ ń ṣe àwọn ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn àbòmí gbóná nídìí àṣírí tó tú sí àwọn lọ́wọ́ yìí. Wọ́n ní gbogbo àwọn ọmọ Nàìjíríà tí ọba ti lẹ́bọ lẹ́rù kọ́mọ bá ṣe wọn ń so kíkálukú ọmọ ṣoko òwò ojoojúmọ́ ẹ̀ àti iṣẹ́ ìṣe ẹni kíkálukú ọmọ bá ń so níwọ̀n ìgbà tẹnikẹ́ni ọba ti ní nǹkan kan eléyìí tó fẹ́ máa pọ́n máa bẹ́ tó lè dà lúrú. Àjọ DSS wá rọ gbogbo ọmọ Nàìjíríà pé bẹ́ẹ̀ bá ti ní ìtanilólobó kan eléyìí tí yọ ṣàǹfààní fáwọn òṣìṣẹ́ aláàbò ẹ má dé mọ́ra o ẹ má faṣọ bòkà mọ́ra o bí bẹ́ẹ̀ kọ́ ọ̀run ń yabọ̀ lọ̀rọ̀ yìí o kì í ṣọ̀rọ̀ ẹnìkan náìsì lọ́kọ lórin aṣámorin lọ́jáde nù ròyìn tèmi ń kà é ẹ wá máa gbọ́ o. sẹ́ńgì ìròyìn tó kà tán ó ń bẹ níbí jẹ́ ń fún ọ. ọ̀dà lójú ewé kejì ìwé ìròyìn ti Nigerian Tribune ló ní kò sí gìrì ọ̀rọ̀ pọ̀ nbẹ́ o àbábà ó yọ àwọn nǹkan kan sọ nbẹ́ ni o ó dìpù gan o. Iléeṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọmọ ológun lọ́hùn wọn máa lọ sọ àtẹ̀jáde kan síta ìkọ́sọ́ tí àtẹ̀jáde ọ̀hún òde ta àwọn tiẹ̀ tọ́ka ẹni kọ́kọ́ sọkọ̀ bákùngbé ọ̀rọ̀ tó lè fa arúgúdù láàrin ìlú. Wọ́n ní ẹni bá bá wa rí kó bá a sọ fún yí pé òfúùtù fẹ́ tẹ̀ àṣà tí ò ní kán ni irú rẹ̀ ò sì gbọ́dọ̀ máa jáde lẹ́nu irú wọn láwùjọ. Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú National Democratic Party NDP Chidi Chukwuanyi ni wọ́n máa tọ́ka wọ́n ní ó ṣe àlàyé àrànmọ́ àfiwé ẹlẹ́lọ́kàn nípa ọ̀rọ̀ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà pẹ̀lú tilẹ̀ Ghana ọ̀rọ̀ burúkú ọ̀rọ̀ kọ̀rọ̀ ni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ wọ́n ní ó ní ibi tí ìwà àjẹbánu dé dúró lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó pè fún pé irú nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Ghana níjọ́ níyìn nígbà abẹ́ ìṣàkóso ààrẹ tẹ́lẹ̀ Jerry Rawlings ó ní ipe irú rẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n ń tanná wáyé. Gẹ́gẹ́ bó ṣe wá ṣe àlàyé ó ní ìṣọ̀wọ́ jayé alábàtà kò sọ èyí ó kàn mí bẹ́ẹ̀ gbèsè ò kàn mí bí ti mẹ̀kúnnù bá lè da kọ́ da ká má sọ mí. Ó ní gbogbo arú àwọn ìwà ń iná ló ṣẹlẹ̀ nílẹ̀ Ghana ńgbà náà a sì mọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ti àwọn ọmọ ológun tí gbogbo nǹkan tó fi rújú nílẹ̀ Ghana ńgbà náà pẹ̀lú bí gbogbo nǹkan ṣe lọ. Ó ní irú ẹ̀ nílẹ̀ Nàìjíríà náà ìlò nàwọ́ gan ẹnu mi sì kọ́lẹ́ ìgbé pọ́ pé Ajaabale lá àlùbáríkà lónìí. Nínú ọ̀rọ̀ náà tí wọ́n sọ fún àwọn oníròyìn lólùlùwà ìlú Àbújá ẹni tó jẹ́ alukoro fún ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun aláàbò ilẹ̀ Nàìjíríà Major General John Eneche ń ló ṣe àlàyé ọ̀rọ̀ ó ní ẹ̀gbọ́n náà ìtì ẹ̀ wá yọ ẹni gbogbo kó sọrú eléyìí jáde kò yẹ kó jẹ́ lára àgún èèkàn kùgbù lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n máa dá àbákábá ọ̀rọ̀ kọ̀rọ̀ báyìí wípé kí irú àwọn nǹkan náà bá lè ru àwọn ọmọ ológun lọ́kàn sókè kí wọ́n wá lè sọ pé àwọn fẹ́ dìtẹ̀ o láti dojú ìjọba kodò wípé irú nǹkan tó ṣẹlẹ̀ onígbà Jerry Rawlings nílẹ̀ Ghana o ńlá ń fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ní tani jẹ́ sọrú ẹ̀ jáde wọ́n ní irú eléyìí ó jẹ́ nǹkan kan tó burú jáàyè tó sì yẹ pé ìpèkípè tí ò yẹ kíru rẹ̀ wáyé ni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ń sọdúnmọ̀ fún Chidi Chukwuanyi àti iléeṣẹ́ ọmọlógun pé iléeṣẹ́ ọmọlógun ẹ má tẹ̀lé lẹ́gọ́fà Chidi Chukwuanyi o
kó má jẹ́ pé yóò gbé yín wọ̀gbẹ́ yóò sì dá wàhálà alẹ̀ wọ́n ní kí àlàáfíà sì lè jọba lórílẹ̀‐èdè nàìjíríà ní ó ní ẹtì ẹ̀dọ́nà ṣé iléeṣẹ́ ọmọ ológun gan sọ ọ́ di mímọ̀ pé orílẹ̀‐èdè nàìjíríà lọ́wọ́ ta wà àlàáfíà òjọba ṣáà sọ pé eku òkè bí eku ṣáà sọ pé ẹyẹ òkè bí ẹyẹ ó ní ẹ tún wá lọ wo súrà òfin orílẹ̀-èdè yìí ìpín okòólérúgba ó dín mẹ́ta ẹsẹ̀ kejì rẹ̀ ó ní section 217 subsection 2 ó ní ẹ lọ wo nǹkan tó wà ńbẹ̀ tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú ìjọba àwarawa àti pé kí àlàáfíà lè jọba pẹ̀lú ìlànà ìṣèjọba àpapọ̀ ó ní kí àwa ń bá ká tó wá farú àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ báyìí tó jáde níta yorùbá sì sọ̀rọ̀ kan ó ní ẹsẹ̀ kan òfu kì í bá wọn jẹ́ pé aburú ilẹ̀ nàìjíríà ò ní jẹ́ pé aburú torí wọn ló kùn gíngí kí tó domi ìtò ò ní domi ó kùn gíngí kí yẹ̀rí oṣù dóṣùn yẹ̀rí oṣù ò ní dóṣùn ó kùn gíngí kíka méjì ikú ọ̀hú ẹtu kò ní pọ́síbù àrò gidigba tó lóun ó gbalẹ̀ odò mólúwẹ̀rí lọ́wọ́ daifat ni pé wọ́n wà àlí bàbá ni wọ́n ọdúnladé adékọ́lá ni wọ́n tó onílọ́lá aláwọ̀lá wà lákò àtà ilábìlà ilẹ̀ àti nàìjíríà ò ní bàjẹ́ amen. amen pẹ̀lẹ́gbẹ́sàbí pẹ̀lẹ́ ó yẹ tún tẹ̀lé wa ká lọ o ìròyìn yín ni wọ́n ní ọtí ọ̀tẹ́ àlejò ọ̀lọ́ òun náà lọ̀rọ̀ ìròyìn nínú àwọn ìwé ìròyìn tí wọ́n kọ sí fún wa lóòrọ̀ tòní. ẹ wo nípínlẹ̀ Ẹdó lágbo òṣèlú ń bẹ̀ òkú ọ̀rọ̀ látọ̀dọ̀ PDP ẹgbẹ́ PDP ní ẹ wá gbá ní ẹlàjà èwo nìkúnlẹ̀ ẹlẹ́yà tí ọ̀sẹ̀ ọmọ lè ń kún kí àdúgbò yìí ní ìsìn báyìí ní ìsìn ìròyìn rèé o lẹ́kùnrẹ́rẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP nílẹ̀ yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó ni wọ́n ti ní ẹnumọ̀ ya àwọn ńgbà tí àwọn rí ìkúnlẹ̀ ẹlẹ́sìn mẹ́rin ìkúnlẹ̀ àbòsí eléyìí tí comrade Adams Oshiomhole tí wọ́n ń ba búbú kí tí wọ́n ń kúnlẹ̀ kí ìyàn kí ní ìsìn láti á máa tọrọ fún àforíjì dènìrìn wọ́n ní gbogbo àwọn àforíjì ẹ dáríjì wá lórí ìkúnlẹ̀ mugun kò bá wọn lé wọ́n ní àwọn ará Ẹdómọ̀ ti já kọjá gbogbo àwọn nǹkan dandan àtijọba ń lọ wọ́n kọ ìròyìn yìí kan bí kọ́sàrì bákan náà ni àmọ́ ńgbà wọ́n sì ti kọ́ ohun dídán ni ká kà fún ẹ̀yìn o lójú ìwé kẹsàn-án ìwé ìròyìn ti Vanguard fún tòní ẹgbẹ́ PDP láti pàṣẹ agbẹnusọ ẹgbẹ́ wọn àwọn náà ni wọ́n ti sọ̀rọ̀ sétí ẹni tó ti fi ìgbà kan jí alága fún ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ yìí comrade Adams Oshiomhole gan náà ló ti fi ìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ẹdó wọ́n ní ó ya àwọn lẹ́nu àwọn ò fẹ́ rírú ẹ̀ rí tá a fi dẹ́rù bọ́ lọ́rọ̀ òun náà ni ìkúnlẹ̀ mọ̀nàfíìkì ìkúnlẹ̀ karambani eléyìí tí comrade Adams Oshiomhole wá ń kún káàkiri níwájú àwọn àgbààgbà ìlú tí ń bẹ̀bẹ̀ fún bò ń kúnlẹ̀ bẹ̀bẹ̀ fún bò pé kí wọ́n dákun kí wọ́n ṣàforíjì fóun torí pé àṣìgbé ọmọ wọ́ọ̀dù lẹ́yìn tí òun gbélé wọn lórí gẹ́gẹ́ bí gómìnà lọ́dún 2016 àmọ́ òun ti á tú bá báyìí òun ti á dé nídìí dáadáa láti wá tún ọmọlúàbí ṣe bẹ́ẹ̀ bá rántí bẹ́ẹ̀ bá gbàgbé bẹ́ẹ̀ bá gbàgbé bẹ́ẹ̀ bá rántí bẹ́ẹ̀ bá ń fọkàn bá ìròyìn ìgbésí ayé lọ inside life ní orílẹ̀-èdè Nàìjíríà nbí nílùú Benin jò ní ìpínlẹ̀ Ẹdó òní comrade Adams Oshiomhole ní ń bá àwọn àgbààgbà ẹgbẹ́ wọn nú APC ní ń bá wọn sọ̀rọ̀ lọ́jọ́ Sunday tọ́lọ́hún ọlọ́rìí bá wọn sọ ọ̀rọ̀ àti bí ẹgbẹ́ APC ó ṣe wọlé ńgbà tí ọ̀lànà sọ̀rọ̀ ó ní ẹ̀yin rèé èmi rèé o ẹ̀yin èèyàn mi mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí ó fún mi láti wà ní iwájú yín nírúfẹ́ àsìkò yìí Ọlọ́run nìkan ni ọba tó pé o Ọlọ́run nìkan lọ́ba onípípé only God is perfect English bẹ́ẹ̀ ṣe ń wò mí ní ìsìn bí n bá ní bùmọ̀ tí n sì ní yọkó mbẹ̀ mọ́mọ́ ti dàgbà ẹni ọdún bíi 68 mọ̀ ní mí bẹ́ẹ̀ ṣe ń wù mí àmọ́ mo wá mo wá tọrọ àforíjì lọ́wọ́ yín mo wá túbá ni torí àṣìṣe ńlá kan tí mo ti ṣe mo ṣẹ̀yìn ní ọdún 2016 tí mo gbé ìgbékúgbé wa ka yín mọ́lé tí mo gbé ẹnìkan tí wọ́n ń pè ní Godwin Obaseki tí mo gbé wá báyìí pò ní kẹ́ ẹ dìbò fún gẹ́gẹ́ bí gómìnà ní Ẹdó àṣìgbé ọmọ wọ́ọ̀dù ní ìgbékúgbé mo gbé wá báyìí èmi òkúkú mọ̀ àsọjẹ́ òkùnkùn ní ntí mo wá torí ẹ̀ wá ní ìsìn ni pé ẹ ṣàdáríjì mi àṣìṣe tí mo ṣe ń gbà náà mo wá ṣe àtúnṣe sí i kí ohun gbogbo kó lè bá a lọ bí a ti ṣe kọ̀wé ẹ̀ ní wọ́n ní bí ṣe ń sọ bàbá 68 àfi wọ̀jọ̀ ní wọ́n bá mú kúnlẹ̀ ni wọ́n bá ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn èèyàn o
àmọ́ o ẹni tí í ṣe akọ̀wé fún ètò ìkéde fún ẹgbẹ́ olóyè Chris Nekire òun ló sọ fún oníròyìn lánàá wípé èyí ò fẹ́ gbẹ́ ti PDP ní o akọ̀wé fẹ́tò kéde ẹgbẹ́ PDP sọ fún oníròyìn lánàá pé a ti rí wọn o wọn náà kúnlẹ̀ a sì rí wọn mìíràn kúnlẹ̀ sí ìwọ wá ní ìkúnlẹ̀ ẹlẹ́yà tí wọ́n à ń kúnlẹ̀ káàkiri ìkúnlẹ̀ wọn show of shame ni bí wọ́n ṣe kọ́ ni mo ṣe kà o a sì rí ìkúnlẹ̀ dàdàngọ́ní tí wọ́n ń kún kiri un a rí i gẹ́gẹ́ bí èyí tí wọ́n fẹ́ fi káwọn èèyàn lápá ẹ̀yìn kí wọ́n tó jà wọ́n lólè èbò wọ́n ó gbà yín ni o bí ẹ bá sì fààyè gbà wọ́n kí wọ́n fi kúnlẹ̀ dàdàngọ́ní wọn kí wọ́n fi gbà yín wọ́n gbà yín gbé àwọ̀ wa ní la ojú wa sílẹ̀ kí wọ́n fi ìkúnlẹ̀ kí wọ́n fi kó oríire yín kúò ní ọwọ́ yín torí pé ẹni táwa gbélẹ̀ ní ìsìn tá a sọ pé kẹ́ ẹ dìbò fún òun náà lẹni tó lè gbé yín kúò lébùtì òfo bọ́ sí èbútì ògo ẹgbẹ́ PDP ní abẹ́ ẹ̀wà gbani ẹ̀ làjà ní ayé mà ní ka o nígbà tí Adams Oshiomhole tó gbé Paito Ize Osagie Iyamu tó gbé wa ní ọdún 2016 tó gbé sókè tó fi hàn lọ́hùn lágbo òṣèlú tó sì ján mọ́lẹ̀ tó yẹ̀yẹ́ rẹ̀ wípé èèyàn rádaràda ni tó sì fẹnu kún ní kùn bú ní ọdún 2016 tó sọ ní gbogbo oko àtókì eléyìí táwa ọmọ bí ọ̀jẹ́ bẹ́ẹ̀ àmọ́ ń gbà wá di 2020 tá a dìbò ní ọdún 2020 lọ́wọ́ pé Ize Iyamu tí òun ti kàn mọ́ àgbélébù ní 2016 níwọ̀n à ń kọrin Hosanna létí tiyín ní kọ́lé lórí ta ni ò ti mọ̀ pé àwọn ará bí ló tún dé òun ń dáwọ́ wí làwá wí o ẹ̀yin ẹ ṣàyàgò fáwọn ará bí kí wọ́n má fi ìkúnlẹ̀ wọn kí wọ́n má fi hàn yín léèmọ̀ mi bá ti di ẹ pé kí wọ́n dìde kí wọ́n palẹ̀ mọ́ ara àyìn táwọn sọ ni pé èèyàn dáadáa tí ò ní jẹ́ onígbéraga ìjọba eléyìí tí ò ní jẹ́ ìjọba ẹgbẹ́ àjọdé kájọ pa kájọ kún kájọ jẹ́ ká sì kó gbogbo nǹkan aráàlú ká kọ́ àpò ìjọba táwa ń ṣẹnu lábẹ́ Ọbaṣẹ́kì láti ìgbà yìí wá Ọbaṣẹ́kì eléyìí tó sì ti ń ṣe ìjọba yìí bọ̀ ó kọ̀ ó lóun ò ní pín owó ìlú nípínkùpín ọkọ̀ ó lóun ò ní jẹ́ kí bàbá ìsàlẹ̀ ọ̀hún lè mọ̀ ọkọ̀ ó lóun ò ní gara lé àwọn èèyàn tí wọ́n ń dìbò lé òun lórí òun ò ní gara lé wọn lórí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ni kẹ́ ẹ̀ tuntun yàn sí ipò ìròyìn ń jù bẹ́ẹ̀ lọ èmi yà ká díẹ̀ mbẹ́. jẹ́ ń wá tẹ̀síwájú láti ibi tó gbédè ń lójú ewéke lónú ewé kẹsàn-án ìwé ìròyìn ti Vanguard ìwà lọ tún lẹ̀ pẹ̀lú ìwé ìròyìn ti Nigerian Tribune lójú ewé kọkànlélọ́gbọ̀n rẹ̀ ó ń rè iṣẹ́ wẹ́dà ò dúró síbì kan ọ̀rọ̀ rẹ̀ o PDP versus APC Ẹ̀dó September 19 bó o lohun gbogbo ṣe fẹ́ lọ tẹ́lẹ̀ ni ẹ máa ń sọ pé kí làwọn ti ṣèyí sí Èkìtì gbogbo ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí Ẹ̀dó gbogbo la wà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń jáde wá láti ọwọ́ ẹgbẹ́ òṣèlú APC àti PDP méjèèjì lẹ́gbọ́n ní kéékèèké ká lè tẹ̀ sọ́wọ́ wájú ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti sọ̀rọ̀ wọ́n ní ẹ wo ẹ̀bẹ̀ kan ṣoṣo táwọn bẹ̀ ní pé ẹ ṣàjẹ́ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n pọ́n lù dáadáa kí wọ́n sì dúró wámúwám kí wọ́n sì má gbàbọ̀dẹ̀ bá a bá ti rí wọn lọ́tún rí wọn lọ́sìn ọkàn balẹ̀ yípe ibi tá a fẹ́ kí nǹkó ṣe sí ibẹ̀ náà ni yípe ọ̀dọ̀ àwọn ìlòdù òkun sí ó ní àwọn ti mọ̀ pé àwọn ológun àwọn ọ̀lágbá o ṣùgbọ́n àwọn táwọn ní láràlú pẹ̀lú PVC yìí pé kí wọ́n wá fi sọ̀rọ̀ ó bá ti di àsìkò ìbò ní September 19 àmọ́ o àwọn ti rí àwọn ọgbọ́n àrékèrèkè kan títí lọ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe àlàyé látinú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fi ń lẹ òkú ọ̀rọ̀ sí ẹgbẹ́ òṣèlú APC wọ́n ní ètò ìpolongo òbò kan wáyé lọ́jọ́ àbámẹ́ta sátidé nígbà wọ́n ń ṣe lọ́wọ́ nílùú Benin wọ́n ní kẹ́ wá wo àwọn mọ̀dàrú ọmọ níbi tí èèyàn ti ń ṣe orin ẹgbẹ́ ọ̀rẹ́ má fi ìbò rẹ tọrẹ dìbò rẹ fẹ́ gbẹ́ òní rẹ̀ sí ẹgbẹ́ wa ni ó wọlé orin ọmọ lọ lọ́wọ́ báyìí ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n máa gbá létí ọ̀tọ̀ létí ẹni tí ó ti máa hó ní gbogbo nǹkan bá di gùdùgùdùgùdù wọn ní ara rẹ̀ rèé ó níbẹ̀ wọ́n pè máa wò pé PDP ti dá wàhálà alẹ́ o PDP ti dá wàhálà alẹ́ o ẹ̀yẹ́ máa bọ̀ lọ́dọ̀ tiwa wọn ni àwọn ti jájú o aráàlú sì ti mọ̀ alukoro fún ọ̀gbẹ́ni Chris Nehiyare nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀ ní olúlo ìpínlẹ̀ Èdó nílùú Benin ni ló ṣe àlàyé àwọn ọ̀rọ̀ yìí ní sísẹ̀ntẹ̀lé ó wà ní PVC ní kókó kí ètò ààbò sì dúró wámúwám nígbà tó ṣe ọ̀mọ̀lẹ̀ ó máa fèsì ń tiẹ̀ látinú ẹgbẹ́ òṣèlú APC ó ní òòrí ń bá wọn kì í ṣe ẹ̀bí wọn ẹ̀bí òun gangan ni òun ò ṣe ọ̀mọ̀lẹ̀ ní kí wọ́n kúkú bí ó bá òun ṣiṣẹ́ pọ̀ láàrin ọdún 2008 sí ọdún 2016 ó lóun sì wò pé
ojú ọmọ yìí mọ̀ wálẹ̀ o àṣé bẹ́ẹ̀ bá ń fọ́mọ lẹ́ran ọyọ kan nídìí oúnjẹ tó ń jẹ tó ń wojú yín ó ní nǹkan tó ń rò ó àdúrà pé kẹ́ ẹ dìde ni kó débẹ̀ ó ní ìgbà tó ń dìde tán ẹran tó yẹ kó ra máa pín kó ra máa lò díẹ̀díẹ̀ fún ìlú ó ní ṣe ni àlàyé débẹ̀ ó sì jẹran tán ó tún fọ́ kòkò bí òkò olóko wọ́n ní ìgbà yìí gan lòún ṣẹ̀wá mọ̀ pé àṣegọ́dùnwìn ni ọ̀básẹ́kì tó ń gbé wá lọ́jọ́sí tó ń ní èyí ni àyànfẹ́ ọmọ mi ẹni tí inú mi dùn sí gidigidi ẹ mọ́ gbọ́ tirẹ̀ ẹ dìbò fún ó ní kí ló wọlé tán ni bó ṣe gorí ẹ ṣe báyìí ló sọ pàkọ́lù ké tó wá ní ìwọ báwo ó ní tó àmọ́ o bá a bá jò ń gbé ká má jò ń gbé ẹni tó sì mú àtidé olùnàgún ni iná ni ó mà ti lọ ẹ̀ àsìkò rèé o káwọn èèyàn pínlẹ̀ Èdó kí wọ́n dákun kí wọ́n ṣe tàwọn nínú ẹgbẹ́ òṣèlú APC ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn bẹ́ẹ̀ bá gbá Vanguard mú ojú ewé 9 àti ìwé ìròyìn Nigerian Tribune ojú ewé 21 ó ṣànṣànṣàn ó tẹ̀síwájú o tó fi mú ẹni tó ti jẹ́ alábòójú tó ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí alábòójútó iléeṣẹ́ ìjọba lábẹ́ Ọbaṣẹ́kì tóun náà ti yá dànù padà tó ti lọ bá iṣẹ́ ìyàmù ìpè iṣẹ́ ìyàmù tí ẹni mò ń ṣe gbogbo wọn ni wọ́n sọ̀rọ̀ ròyìn títí tí wọ́n tamílẹ̀ àbọ̀mírè àbábà tọ́ gbébọ́dì. Mákindé ti sọ̀rọ̀ ó dìrẹ́ bẹ́ẹ̀ pàrọwà fún gbogbo àwọn èèkàn ẹgbẹ́ PDP pé ìkan lọ parapọ̀ tọmọlé o ẹjẹ́ àṣẹra wa lóṣùṣù ọwọ̀ ká lè bá a gba ìpínlẹ̀ Ondo Mákindé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ sọ bẹ́ẹ̀ fáwọn tí ń díje nínú PDP ìròyìn yẹn ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́ gbọ́ bá a bá padà dé igbákejì gómìnà mi lásìkò yìí baba ńlá short one ni kí ló dé èmi ò rí òkòlù ẹ̀ lọ́yọ̀ọ́ nbì kankan ara àwọn nǹkan tẹ́ gbọ́ ọkọ̀ Nàìjíríà rèé o lójú agbami ta ni ó bá wa wọ ọkọ̀ yìí débùté eré. a lè ráwọn lajẹ. tí wọ́n modò wẹ̀. ṣé irú wíwẹ̀ là ń sọ mọ́ ẹja rẹ̀ má là á. àìjà iná ní nǹkan o ẹja dojú ọjà. kò sí wàhálà Ajaabale. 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 nínú gbogbo ẹ̀yà ara ìdá pàtàkì lójú tẹ̀ èyí ló mú àjọ Serich Peer Eye Care Foundation máa pé gbogbo ẹ̀yin tó bá ní àdójúkọ tàbí ìpèníjà nípa ojú láti darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ gbogbo olùgbé ìlú Ìbàdàn àti gbogbo agbègbè rẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní àdójúkọ tàbí ìpèníjà nípa ojú ẹ darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yóò sì wá sópin ní sátidé ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún tí a wà yìí pẹ̀lú 500 naira péré owó káàdì reading glasses wà nílẹ̀ rẹpẹtẹ fún gbogbo àwọn tó bá nílò rẹ̀ lọ́fẹ̀ẹ́ ọ̀fẹ́ tó ní àyẹ̀wò fún gbogbo ẹni tó bá kópa nínú ètò àyẹ̀wò ojú yìí. a ti ṣe ètò àti ìlànà fún ìtakété sí ara ẹni tí a mọ̀ sí social distancing fún gbogbo olùkópa ẹ máa bọ̀ ní Skyline Hospital lẹ́yìn ilé ìtajà fóònù slot Àbáyọ̀mí street lágbègbè Ìwó road nìbàdàn ẹ pè 0905 444 8444 0905 444 8444. olùkéde Mr. Martins fún iléeṣẹ́ Serich Peer Eye Care Foundation ojú wa kò ní relédè wá o ìgbésẹ̀ làmí ẹ̀. Iléyá ọdún yìí ti dùn ó Iléyá mega promo Babstop Homes and Properties nìkan ló ṣe é fún gbogbo èèyàn. Iléyá mega promo ti bẹ̀rẹ̀ níléeṣẹ́ Babstop Homes and Properties. Owó bẹ́ẹ̀ 20,000 naira tó o bá san báyìí. Ṣé wàá máa san yòókù díẹ̀díẹ̀? Lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí la máa fa ilẹ̀ rẹ ní ẹ lọ́wọ́. Pẹ̀lú survey plan red copy ọ̀fẹ́. Anílẹ̀ rẹpẹtẹ ní Ìdó-lọ́nà Èrúwà. Bẹ́ẹ̀ni ni mo lára èrè ní Mọ́níyà lọ́nà Ìsẹ́yìn. Àtẹlẹ́ tó wà lẹ́yìn IITA. Ládójú kọ́rẹ́lùwé line ní Mọ́níyà. Ẹ̀rọ plot ilẹ̀ kan bẹ̀ 300,000 naira pẹ́rẹ́ ni. Lásìkò iléyá yìí. Ẹ máa bọ̀ wá kó fa ilẹ̀. Lọ́fíìsì Babstop Homes and Properties. So wà number 195. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ way. Ládójú kọ́ntínú Òkè Táyọ̀ Plaza. Òkè Àdó Ìbàdàn. Telephone 081-4071-9182. Ilẹ̀ tẹ́ bára ní Babstop Homes and Properties. Kò ní bayọ̀bayọ̀ nú ẹ̀fọ́ kan balẹ̀. ẹgbẹ̀rún kìíní ẹgbẹ̀rún kejì ẹgbẹ̀rún kẹta ẹgbẹ̀rún kẹrin ó ti á dọ́bẹ̀ wáyé. ọ̀rẹ́ wa tó ti rí sẹ́ńlẹ̀ epo ni. ilé epo kọ́ ilé ọ́ìlì ni Bidel construction ló ṣe bẹ́bẹ́. Bidel àbí kí ló pè é jẹ́ ń gbọ́n pa ẹ̀. sọmọ pé gbogbo nǹkan ti di rọrùn ayé òfófó kan kéré mọ́. ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta masínì tí ń pòkúta iyanrìn àti sẹ́mẹ́ǹtì papọ̀ tí sẹ́ọ̀sì yìí mọ́ra wọn bíi mọ́nà wá ni Bidel construction kó wọlé. bó ni yóò ṣe wá dòwò fún mi nígbà tí mo ṣe bíríkìlà. jẹ́ ǹjà ọ̀tán ẹgbẹ̀rún kan náírà ti ń dúró díẹ̀ lórí masínì kan tó bá sálá
tọ̀nà gbígbà rẹ̀ lọ́dọ̀ bidel ó wá ní í ṣe pẹ̀lú iye masini tabagbà láti pàṣẹ rẹ̀. ní sùúrù o ó túmọ̀ sí pé tí wọ́n bá gba gbogbo 500 láti pàṣẹ mi half a million dúró dè mí iṣẹ́ yá. gbogbo kọ́lékọ́lé àgbálẹ́kọ́ àtẹni tó nílò concrete mixing machine bidel construction ti kó wọlé lọ́pọ̀ yanturu fún gbígbà lówó péréte. pabambari ẹ̀ ní wípé bidel construction kájú ẹ̀ láti gbówó kalẹ̀ fẹ́yìíkéyìí àkànṣe iṣẹ́ kàn sí wọn lọ́pọ̀pọ̀nà high court ring road ìbàdàn 08180702938 bidel construction wọn kì í jánikulẹ̀. Words on Marble about reproductive and maternal health, sponsored by the Nigerian Urban Reproductive Health Initiative and the Get It Together campaign. Once a woman delivers a baby, she needs to give the child all the proper attention needed. If she gets pregnant in between, then the attention is divided and the care is less, which may end up exposing the child to all sorts of communicable diseases and preventable child mortality and morbidity. So, by using childbirth spacing, it is known that you reduce maternal mortality. It is said that if we can achieve a contraceptive prevalence rate of about 36%, then we will avert about 22,000 maternal deaths. Professor Hadiza Shehu Galadanchi, consultant obstetrician and gynecologist at Aminu Kano Teaching Hospital, Kano State. Words on Marble by Nuritu and the Get It Together campaign. àìlásọ lọ́rùn pàtà ó ń fàpérò gbogbo ọmọ eré wò ojúṣe gbogbo wa ni láti gbógun tiwa ìfipábánilòpọ̀ láwùjọ wa òfin ọlọ́run kọjú ìjà sí òfin ìjọba àti ìhùwàsí ọmọnìyàn gan òfojú rẹ̀ wò that is rape is religiously legally and morally unacceptable. ìdírè tẹ̀yà gómìnà olóríire excellency engineer mrs tamuno menini olúfúnkẹ́ mákindé fi bẹ̀rẹ̀ polongo láti fòpin síwà burúkú yìí tó ti di tọrọ fọ́kálẹ̀ lábẹ́ àfojúsùn ìkan náà láyé alága fún sọ níjọba àbílẹ̀ omi àpáta LCDA abilékọ ìfẹ́dọ̀lápọ̀ adéọjọ́ náà fi ń polongo pé ẹ mọ́ fipá bánilòpọ̀ mọ́ ẹnikẹ́ni tó bá dẹ́rù ẹ̀ wò yóò jẹ̀bi ìjọba. say no to rape sexual harassment sexual violence kidnapping child abuse ritual killing àtàwọn ìwà ipá gbogbo ó ṣe pàtàkì kí gbogbo òbí ó mójú táwọn ọmọ wọn dáadáa kí gbogbo ọmọbìnrin náà ó sì yẹra fáṣọ wọ̀kúwọ̀ tó lè ṣokùnfà ìfipábánilòpọ̀ gbogbo wa lájọ fi taratara gbógun tiwa ìfipábánilòpọ̀. olùkéde abilékọ ìfẹ́dọ̀lápọ̀ adéọjọ́ aya alága fúnṣọ́ omi àpáta LCDA. ọkọ mi báwo ni iléyá ọdún yìí ṣe máa rí a máa ti ra nǹkan kan ní iléyá ọdún yìí a ò ní ṣe lásán kódà a máa tún donílé lórí ni ní revolution plus iléyá bounty promo ìwọ ṣáà ti ra èyíkéyìí nínú ilẹ̀ wọn tó wà ní ìlú èkó ìbàdàn abẹ́òkúta tàbí àbújá kó o lè san owó tó kù fún oṣù 12 kó o gba ìbùn rẹpẹtẹ kó o ra ilẹ̀ plot 5 kó o gba ẹyọ kan lọ́fẹ̀ẹ́ ṣé o tó fẹ́ gbọ́ ìwọ ṣáà ti san àsanlẹ̀ 50,000 naira kó o gba ráìsì 5 kg àti òróró lítà kan san àsanlẹ̀ 100,000 naira kó o gba ráìsì 10 kg òróró lítà kan àti travelling iron kan san àsanlẹ̀ 200,000 naira kó o gba ráìsì 25 kg òróró lítà kan àti electric kettle kan san àsanlẹ̀ 500,000 naira kó o gba ráìsì 50 kg òróró lítà 5 àti toaster ẹyọ kan san àsanlẹ̀ 1 million naira kó o gba ráìsì 50 kg àgbò ńlá kan òróró lítà 5 àti blender kan o tún lè san àsanlẹ̀ 2 million naira kó o gba ráìsì 50 kg àgbò ńlá kan microwave kan àti òróró lítà 5 ju gbogbo ẹ̀ lọ ó wá lè san àsanlẹ̀ 5 million naira tàbí jù bẹ́ẹ̀ lọ kó o gba ráìsì 50 kg àgbò ńlá méjì òróró lítà 10 àti gas cooker pẹ̀lú òfin ẹyọ kan. fún àlàyé ní kíkún ẹ kàn sórí nọ́mbà yìí 00534244850 00534244860 àṣálẹ́ àṣeyọrí mẹ́ta tó gbẹ̀yìn. success night òru àṣeyọrí òru mẹ́ta tó máa ń gbẹ̀yìn ìrìn àjò àwẹ̀ àtàdúrà 90 days fasting and prayer tí ọlọ́run pàṣẹ fún wòlíì Emmanuel kéde àkàndé bàbá kìkì ọ̀rọ̀ kan rẹ̀ iṣẹ́ agbára tó máa ṣe òkè ìṣòro gbogbo máa di pẹ̀tẹ́lú ọ̀nà àbáyọ máa dà fún gbogbo ènìyàn àwọn tó ti máa ń farahàn lọ́dọọdún kì í fi ṣeré o ìwọ náà darapọ̀ mọ́ ọgọ́rùn èèyàn tí wọ́n tó máa ní ìrírí iṣẹ́ ìyanu àti ẹ̀rí ojúkorojú bẹ̀rẹ̀ láti ọjọ́ Wednesday 5 Thursday 6 àti Friday 7 gbogbo wákàtí nínú àdúrà yóò máa jò nípasẹ̀ ìfàmì òróyìn ọ̀pá wòlíì májẹ̀mú àti àwọn olórí ẹ̀mí tí wọ́n máa pẹ̀lú bàbá àti màmá kíkì ọ̀rọ̀ kan pásítọ̀ Mrs. Dúbí Àkàndé pẹ̀lú Prophet Emmanuel Kéde Àkàndé ṣiṣẹ́ rẹ̀ ṣẹ́ o kí gbogbo ẹni tó bá ń bọ̀ gbìyànjú àti lo face mask bí ìjọba ti pa láṣẹ láti ìgboro tàbí express gbogbo ọ̀nà ní kẹ́ wájú olómi academy láti rẹ̀ ní kẹ́ ti gbé ọ̀kadà tó lọ sí fatusi ẹ̀sọ̀ kalẹ̀ Christ people bus stop láàrin ọjọ́ mẹ́ta tó gbẹ̀yìn ìrìn àjò àwẹ̀ àtàdúrà yìí a máa mú ọwọ́ ní o máa jẹ̀mú àṣeyọrí ní gbogbo ọ̀nà gbà bẹ́ẹ̀. makanaki mo ṣe àmọ̀ díẹ̀ tó fi gbé tọ́pù rò ní. gbèrú nìkan kọ́ kọ́dà mo tún fa sọ́sẹ̀sì lọ. kání tẹ́lẹ̀ ni n ti pààrọ̀ fóònù bíi ẹ̀mẹ́fà wo fóònù rí ó dúró kórìí ni. ìwọ
ìwọ náà darapọ̀ máwọn ọlọ́gbẹ́ ènìyàn tí wọ́n ra ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn nílé iṣẹ́ Top Success. tó bá fẹ́ gbogbo nǹkan pè lẹ́rọ ìbánisọ̀rọ̀ tó jójú lówó, àwọn ohun èlò ilé tí ń lò náà, laptop àti gbogbo àwọn ohun èròjà fóònù tó jẹ́ fọ́lọ́kọ́ọ̀mù. ilé iṣẹ́ Top Success lọ̀gá òkè nínú kátójúlówó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lẹ́dínwó pátápátá. bẹ́ẹ̀ sì rèé o tún lè má lòkù fóònù lọ́bẹ̀ kó fowó díẹ̀ sí kó o sì gbà tuntun. bábánbárí ẹ̀ ní tàǹfààní alẹ́ ìlẹ́gbẹ́ níbi tó ti ra fóònù pẹ̀lú ìdá ọgbọ̀n péré tí fóònù ó sì di tiẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. olú ilé iṣẹ́ Top Success ló wà lẹ́gbẹ̀ẹ́ Mr Biggs ìwòrò roundabout Ìbàdàn. bákan náà ládojúkọ Glow House Challenge Ìbàdàn. wọ́n tún wà lẹ́gbẹ̀ẹ́ Mr Biggs tó wà lábẹ́ bíríìjì Mọ́kọ́lá Ìbàdàn. o sì lè kàn sí www.topsuccess.ng 08074888888 Top Success. fojúlówó ẹ̀rọ ìbánisọ̀rọ̀. We understand that the impact of COVID-19 has crippled many economies and made people lose their jobs, and people are busy searching for an opportunity that can help them get financial freedom. Here is a good news for you, as Cash Forex Group Nigeria is ready to show you a reliable, sustainable, regulated, tested, and decentralized system that can make you continuous residual income in your lifetime. Cash FX is currently in over 180 countries of the world, and it is time for you to gain access to the same system that has given many people around the world their desire for financial freedom. Cash FX is inviting you to an interesting business presentation where you don't have to sell or pay monthly subscription before earning. You start from the comfort of your home. Wow, this is a great opportunity and you cannot afford to miss this. To take part, text cash to 0805 266 4882. Text cash to 0805 266 4882. You will be added to a WhatsApp group where links to the Zoom meeting will be made available to you. Cash FX. Start making money for yourself. ó máa ṣe ilẹ̀ ń jẹ̀ nìyàn. ìbáṣepá ìkúláyé bàbá wa ìbáṣìwà pẹ̀lú wa àmọ́ bó tilẹ̀ wù ká pẹ́ láyé yìí tó ayé mà lọ́jà a ó padà sílé lọ́jọ́ kan a wá ń fi ọpẹ́ fún Ọlọ́run fún ìgbésí ayé bàbá wa olóyè Dr. Isaac Òjó Akínmókùn alága àti olùdásílẹ̀ ilé-iṣẹ́ Isoglass Industry Limited ẹni tó sùn nínú Olúwa ní ọjọ́ sátidé ọjọ́ kejìdínlógún oṣù keje ọdún yìí olóyè Dr. Isaac Òjó Akínmókùn ọmọ ajípitú ọlá ọmọ ajísùnwọ̀n bí àkún ọmọ ọlọ́bọ̀ òrìgì ulé ọmọ ọlọ́bọ̀ rìpolóde ọmọ ìwí ìrojo ọmọ ìjà olérè ọmọ sájọwọ́ àga orò ọmọ aláyàn pé kàtàlà mẹ́fà ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì àdúrà wa fún yín ni pé bí ayé yìí ṣe dùn fún yín tó kí ọ̀run kí ó dùn fún yín jù bẹ́ẹ̀ lọ máa sùn láyà olùgbàlà títí tá ó fi pàdé lẹ́sẹ̀ Jésù sùn re o a ó máa kéde ayẹyẹ ìwẹ̀jẹwẹ̀mu láìpẹ́ olùkéde àwọn ọmọ. àwọn ọmọ ń sọ wípé bàbá àwọn. kírin ogun ìṣògùn àfihàn lọ́kàn balẹ̀ kò dẹ̀ ní já wa sí gbogbo. Kíláàsì ilé bó ṣe mú tọ̀ ní abojú fóun rẹ̀ ó yẹ bá wà lórúkọ. ẹ bá wà lórúkọ. THIN tí àwọn èèyàn mọ̀ sí crime alert wọ́n ń bẹ ní Unity Bank Building Ìwó Road Ìbàdàn telephone 07066181911 tàbí 08035296002. Ajaabale. à ń tẹ̀síwájú ìtẹ̀síwájú lọ́pàá àṣẹ́gun ní apá òkè ọya ní ìpínlẹ̀ Kano wọ́n ní àgbà ẹ̀sìn kan bẹ̀ ó ti kọ́ wípé òfin kan tí wọ́n ń jẹ lọ́wọ́ tí wọ́n ń dábàá ẹ̀ lọ́wọ́ àbá kan tí wọ́n fẹ́ sọdòfin ilé ìgbìmọ̀ asòfin pé karambà ní olójú tókítókí ọkùnrin akúmọ̀mójúdì tó bá ti fi tìpátìkúùkù bá ní lájọṣepọ̀ kí wọ́n tẹ̀ lọ́dà ni wọ́n hun bí àbá lọ́wọ́ kó lè bá a dòfin nílé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Kano ni
àmọ́ àgbà ẹ̀sìn kan ní rárá o òun ò faramọ́rù báwọn ń tà wọn ìròyìn ọ̀hún ẹ̀ jẹ́ fún yín fẹ́rẹ́fẹ́. jáwọ́. wọ́n ní ìmáàmù àgbà kan pàápàá jùlọ nínú àbúradà ẹgbẹ́ kan tí wọ́n pè ní Kano Council of Ulamas àwọn àgbààgbà ìsìn ní bẹ́ẹ̀nù àjọhun àná tí ṣe ọjọ́ ajé Monday ní wọ́n takú wípé láíláí àwọn ò fẹ́ o àbá kan tí àwọn aṣòfin lẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kano tí wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ wípé rapist afitìpátìkúùkù bá ní lájọṣepọ̀ èyíkéyìí tí ọwọ́ bá ti tẹ̀ táṣìírí tú tí wọ́n sì wádìí ẹ̀ tó jẹ̀bi kí wọ́n tẹ́ lọ́dàá àwọn èèyàn yìí làwọn ò faramọ́ ní tiwọn àwọn àgbà ẹ̀sìn yìí ni wọ́n lòdì sí àbá tí honourable Nurudeen Al-Hassan tó gbé kalẹ̀ ní ọjọ́ bíi mélòó kan ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù keje July 15th ọdún 2020 lọ́nàrẹ́bù lẹ́gbìmọ̀ aṣòfin kan ló dábàá níwájú àwọn akẹgbẹ́ ẹ̀ pé àwọn kì í gbọ́ kì í gbà fitìpátìkù kò bá ní lájọṣepọ̀ tọ́wọ́ bá ti tó kí wọ́n tẹ̀ wọ́n lọ́dà níwájú òfin ni àmọ́ ńgbà tí àwọn àgbààgbà ẹ̀sìn yìí tí àwọn ọmọ fèsì àwọn náà fi àtẹ̀jáde kan sí ìta ní àná wọ́n ní lóòótọ́ o kì í ṣe pé àwọn fẹ́ máa faramọ́ ìwà apá àti ìwà abú eléyìí tí ó sọ̀yàn di ọ̀tá Ọlọ́run àwọn faramọ́ àmọ́ síbẹ̀ náà à ń wo wípé bí ọ̀rọ̀ bá kọlẹ̀ tọkọ òkè ibìkan ní àgbéka ó yẹ ká lo kínní nílànà ẹ̀sìn Islam ni ká fi fìyà jẹni sí ajé ìwà bàjẹ́ bá símọ́ lórí kí là wá gbé kí là wá jù débi pé yóò wá di kí wọ́n tẹ̀ lọ́dà oníjẹ́ báwọn castration wọ́n fi pé o èbó yes kó tó di pé gbégbé ó gbé tiẹ̀ sí afẹ́fẹ́ ẹ jẹ́ kí a lọ sínú ìwé keje ìwé ìròyìn ti Punch fún ti òní Vanguard náà sì kọ́ ẹ jẹ́ mú ní ti Vanguard yẹn Nàìjíríà ọkọ̀ Nàìjíríà rí lójú agbami ta ni ó tukọ̀ ìdè èbúté ògo àmọ́ bí mo ṣe ń wo ọkọ̀ yìí ti fẹ́ rí o ó ti fẹ́ rí ságbami ọ̀rọ̀ mi kọ́ lọ̀rọ̀ yìí èmi sì kọ́ ni mo kọ́ mo kàn fẹ́ kà sétí gbọ́yìn ni bàbá òkógie ni wọ́n kó tí wọ́n rò ìròyìn ọ̀hún ọ̀nba mo kó mo rò ó bọ̀ ẹni tí ṣe bíṣọ̀bù àgbà fún ẹkùn Èkó Anthony Cardinal Olúbùnmi Òkógie àná òde yìí ni wọ́n ju wábi wá sí àkọlùkọgbà àkọ́bákùngbé ọ̀rọ̀ ni wọ́n jù sí àwọn olóṣèlú Nàìjíríà wọ́n sọ ọ̀rọ̀ yìí sí àtàrí olóṣèlú Nàìjíríà bí Ìkó pẹ̀lú ẹ̀sùn wípé ọ̀pọ̀ àwọn olóṣèlú tá a gbé sípò àṣẹ àtàwọn tí ń darí ètò òṣèlú nílẹ̀ yìí àwọn ni wọ́n fẹ́ ju ètò ìjọba àwa ara wa tá a mọ̀ sí democracy àwọn ni wọ́n fẹ́ jù ú sínú omi gbóná tí wọ́n fẹ́ bọ́ lómi bàbá Òkógie ní ntí ọ̀dà kò lóko méjì kò dá náà ní ọmọ jẹ́ oníbẹ̀ẹ́ bá rí pàlàpàlà eléyìí tí àwọn olóṣèlú Nàìjíríà fi ń pa ìjọba alágbádá la ẹ sì mọ bájọba alágbádá Nàìjíríà sunkún ni bàbá ni wọ́n sọ̀rọ̀ lábẹ́ àpilẹ̀kọ ọ̀rọ̀ kan tí wọ́n pe àkórí ẹ̀ ní ìwà bàjẹ́ àti ọjọ́ iwájú tó fẹ́ forí sọta fún Nàìjíríà ètò yìí ìròyìn yìí ló tó iléeṣẹ́ ìwé ìròyìn Vanguard ní ọwọ́ làwọn náà sọ di ìròyìn ẹni tí í ṣe ọ̀gá létò lẹ́ka ètò ìkànsíra ẹni àti ìtanilólobó fún bàbá yìí Reverend Father Anthony Godonu àwọn ni wọ́n sọ̀rọ̀ ló kọ bàbá Cardinal Òkógie nínú ọ̀rọ̀ wọn tí wọ́n buwọ́lù ló kọ bàbá Òkógie wọ́n ní ẹ wò àwọn olóṣèlú Nàìjíríà wọ́n ti dá yánpọnyánrin sílẹ̀ sínú ìjọba alágbádá kódà wọn ò fẹ́ jẹ́ ká dá ìyàtọ̀ mọ́ láàrin ìwà ọ̀daràn pọ́nbélé àti ètò òṣèlú politics and criminality wọ́n ti di táyé kàìndé lórílẹ̀‐èdè Nàìjíríà bàbá sọ̀rọ̀ débi pé ẹ má jẹ́ àtanra wa jẹ nǹkan ìtìjú gbà táwọn olóṣèlú dà sí ètò òṣèlú Nàìjíríà lágbádá ká mọ̀ yànṣó wọ́n ń bú wa níta àwòsunkún ni wọ́n ń wò wá àwa sì ń wora wa ní àwòrẹ́rìn bàbá ní àpèjúwe tí àwọn lè fètò òṣèlú àtijọba Nàìjíríà ṣe òun náà ni pé àwọn tí wọ́n jẹ́ olóṣèlú gbajúgbajà àtàwọn tí ń bẹ nípò òṣèlú àti ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn pé wọ́n ja ìjọba alágbádá lólè nílànà ìdígunjalè wọ́n tún fi tìpátìkúùkù bá ìjọba alágbádá láṣepọ̀ ni wọ́n rape and rob ìjọba alágbádá orílẹ̀-èdè Nàìjíríà
bàbá yìí sọ̀rọ̀ kọ́ńbọ́ kínní ó ní bẹ́ẹ̀ bàbá sọ nísìnyí ọ̀pọ̀ àwọn èèyàn kan ní ń pè fún àtúntò tá a mọ̀ sí restructuring bàbá ní bá àrọ́kọ̀ àdékò bá àrọ́kọ̀ tí ò sépo èkó òdi lílọ èèyàn mẹ́ta kankan ò lè dúró méjì méjì lọ́rọ̀ restructuring tá à ń pariwo ẹ̀ wọ́n ní kò lè sí restructuring kankan bá a bá padà sínú ìwé òfin ìṣèlú Nàìjíríà tọdún 1999 constitution ká ṣàfọ̀mọ́ ẹ̀ ká ṣàtúnṣe ẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ asán bánsá ní jẹ́ restructuring nírúfẹ́ àsìkò yìí bàbá ṣàpèjúwe Nàìjíríà bí ọkọ̀ ojú omi tó ti fẹ́ rì sí agbami tó sì jẹ́ pé àwọn èèyàn tá a tún ní kọ́ bá wa dóòlà ọkọ̀ yìí lágbami àwọn jàǹkóríkó orí omi tí àwọn adigunjalè orí omi àwọn pírètì náà la tún ní kó tún bá wa dóòlà ọkọ̀ yìí tó fẹ́ rì lágbami bàbá sọ̀rọ̀ ó ní bí wọ́n bá sọ fún wa wọ́n pé wọ́n ti ń gbógun ti wà bàjẹ́ o we are waging war against corruption wọ́n ti ń gbógun ti wà bàjẹ́ o ó ní lẹ́yìn ọ̀rẹ́yìn náà ìwà àbàjẹ́ àárín wọn náà ni wọ́n ti ń pín tí wọ́n ń yíra ń bẹ̀ bí ẹlẹ́dẹ̀ tí ń yí nínú ẹrọ̀fọ̀ bàbá ní bílíọ̀nù gbé bílíọ̀nù pọ̀nfà bílíọ̀nù lọ́wọ́ náírà ó ní ọmọ pani pọ́npọ́ láàrin ara wọn ńgbà tá a bá padà gbọ́ ọ̀rọ̀ ti di ish láàrin wọn àwa ń wò wọ́n àwọn náà ń wò wá wọ́n wà ń sọ fún wa pé torí wa ni o bí wọ́n bá ti ní torí wa ni o ẹ̀já wa náà dá wọn lóhùn pé torí ara yín ni o bàbá ní constitution tá à ń pè ní ìwé òfin tí wọ́n fi ń tukọ̀ lé wa lórí ní orílẹ̀-èdè yìí ó ní eléyìí náà ṣe bí ó kàn ya bátà ní ọ̀nà tí wọ́n mọ̀ gbà pín wa lówó sáàrin ara wọn ni kì í ṣe pọ́ dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn èèyàn inú ẹ̀ ká fi ráyè èrè jẹ ó ní ìgbà tí wọ́n ó bá pínwó ni wọ́n máa rántí constitution ní apín báyìí ó ní apín báyìí bẹ́ẹ̀ ìṣẹ́ òṣì búkúbúkú àti àìsí ètò ààbò tí ń bá ọmọ Nàìjíríà fínra àfàìmọ̀ kí táyà ọkọ̀ yọ mọ́jọ́ ìròyìn yẹn ń pé àbẹ́ẹ̀rí nǹkan Ọlọ́run ṣọ́ wa ń bẹ̀ èmi ò yá kájú báyìí lọ wọ́n kọ́ tó pọ̀ mọ́ kà díẹ̀ ẹ lọ gba balance ẹ̀ nínú Vanguard. ẹ já lọ tààràtà ìwé ìròyìn Nigerian Tribune, Daily Sun àti Nigerian Pilot tó wà bí ká tó tọwọ́ bọ̀ àbábà ọ̀rọ̀ NDDC ẹ̀ kan dà bá a fẹ́ mọ lójú aríran ọ̀yẹ̀ la orí àgbénu ẹja àgbénu omi ríran tẹja yes lójú ewé kẹrin ìwé ìròyìn ti Nigerian Tribune ìròyìn kan tún rèé níbẹ̀ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n mà ti kọ̀wé ṣàgìlà wọ́n ní àwọn ọmọ aṣojúṣòfin tó tó 30 ọ̀tọ̀ọ̀tọ̀ afẹ́rí wọn ní iwájú ilé ìgbìmọ̀ wọn lẹ́jọ́ jẹ́ ọ̀rọ̀ súnsúnsún ó tún súnkàn àjọ EFCC ó súnkàn iléeṣẹ́ ọmọ ológun àwọn gómìnà kan tó ti ṣèjọba ńlẹ̀ yìí lọ náà tí wọ́n ti fẹsẹ̀ halẹ̀ kàkà kúkú bí ẹṣin owó límọ̀ ó kàn wọ́n sísún láyé kan wọ́n ní lórí kíni ẹgbẹ̀lẹ́mùkú tó ń lọ bí bílíọ̀nù 500 owó náírà tí wọ́n fi gbé àwọn iṣẹ́ pàjáwìrì kan jáde ní pápápá wọ́n ní àwọn kan lára àwọn tó jẹ́ ọmọ aṣòfin yìí náà ni wọ́n sọ̀rọ̀ àwọn dẹgbẹ́wìrì ẹ wá gbọ́ ní sísẹ̀ntẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ o Àpábíò tí wọ́n bi lọ́rọ̀ ó ti bẹ̀rẹ̀ sí ká bòròbòrò bíi ti bí tí nǹkan bọ́ wá fún o ó ní ẹgbọ́n ẹ má jẹ́ àtàrà wa jẹ ká má fẹ́ kọ́ tanná fúnra ni ó ní owó kan wà 100 billion naira èyí tí wọ́n ní ó dá wàhálà alẹ̀ lọ́dún 2018 tí wọ́n fi gbé àwọn iṣẹ́ àkànṣe kan jáde ẹ wá gbọ́ bí àwọn owó náà ṣe lọ ní sísẹ̀ntẹ̀lé ibi tí owó mí sẹ́yìn sí gẹ́gẹ́ bó ṣe kọ́kọ́ ṣe àlàyé ní iwájú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà kó tó di pé agbẹnusọbẹ̀ Fẹ́mi Gbàjàbíàmílà ní wá o làárọ̀ mi ní bàtà kélótùfẹ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀ àwọn wo gan ni wọ́n ti jẹ̀ṣẹ́bì tí a bí àwọn tó ń jẹ́ fínkán láàrin àwọn tó jẹ́ aṣòfin ilẹ̀ Nàìjíríà ẹ̀járe nígbà tí Àpábíò tí ó pabi ọ̀rọ̀ dálẹ̀ tí ó sì yọ abìdán ẹ̀ oníṣẹ́ gbọ́ àwọn ìpínlẹ̀ táwọ̀ yọ pọ̀ díẹ̀ o Bayelsa àdébẹ̀ Delta àdébẹ̀ Ẹdó àdébẹ̀ Ondo àdébẹ̀ Imo àdébẹ̀ ẹ̀ka ìtìdájọ́ àwọ̀ kódà iléeṣẹ́ àjọ EFCC gan àtúndébẹ̀ nígbà tó wọ́n ń ṣe àlàyé bí àwọn owó náà bí wọ́n ṣe fi gbé iṣẹ́ jáde láwọn iṣẹ́ pàjáwìrì kan ọ̀rọ̀ ọ̀hún yóò ṣe ni ní kàyéfì nígbà tó ń tọ́ka rẹ̀ ní sísẹ̀ntẹ̀lé ó ní sẹ́rí wákàtí 48 tí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà kọ́kọ́ fún mi ní òjẹ́ ń gbáradì dáadáa tó fi jẹ́ pé àwọn ẹ̀ta hóró fáìlì kan ni mo kẹ̀ fọ́ kọ́ lọ́wọ́ ó ní fáìlì tó ń lọ bí 1000 kan fáìlì ó lé ó ní ọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́bọ̀ o ó wá ṣe àlàyé ó wá ní wọ́n gbé àwọn iṣẹ́ náà kalẹ̀ ní ìpele wọ́n á pè ní annexures A, B, C and D ìyẹn ni pé ìpín kẹ́ni kejì kẹta kẹrin bí àwọn owó ọ̀hún ṣe wá lọ sísẹ̀ntẹ̀lé òun rèé o ó ní ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin kan tó wá láti ìpínlẹ̀ Bayelsa
ó nígbà tó wọ́n gbà lára owó náà ńgbà náà ó gba ẹgbẹ̀lẹ́mùkó tó lọ bíi irinwó mílíọ̀nù náírà ó lé díẹ̀ 413,293,006 naira 88 kobo. Ọ̀kan wá láti ìpínlẹ̀ Ondo Umbadima Blessing ló kọ tiẹ̀ ń jẹ́ òun gba kọ́ńtíráàtì kọ̀ǹgílà tiẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta mílíọ̀nù náírà ó lé ìlòhùn gbà 552,563,379 naira 38 kobo. Ọ̀kan náà tún wá láti ìpínlẹ̀ Imo gírágírágírágá ṣẹlẹ̀ mọ̀mí ni ẹ fáwọn náà kọ́ńtíráàtì òun náà tún gba kọ́ńtíráàtì tó ń lọ bíi mílíọ̀nù ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ó dín díẹ̀ 585,577,933 naira 50 kobo. Tribune gbé Ẹ̀dó ọ̀kan náà tún wá ń bẹ̀ ó tún ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta mílíọ̀nù náírà ó lé díẹ̀ 502,435,025 naira 17 kobo. Ó pọ̀ bẹ́ẹ̀ lọ o bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbà láwọn ìpínlẹ̀ gbogbo táwọn dá kọ́hún ó nígbà wọn tún wá tọ́ka rẹ̀ MD fún EFCC nígbà náà òun náà tún gba ọ̀kan náà tó jẹ́ pé 150 mílíọ̀nù náírà ó lé díẹ̀ ni kókó nǹkan tó wá fi owó tìyún ṣe fún iṣẹ́ yìí kò wọn ò là á síbẹ̀ wọ́n sì lè là á lẹ́yìn ọ̀rẹ́ yìí wọ́n ní àwọn kan náà bíi adájọ́ kan náà wípé àwọn náà ti gbìyànjú wípé àwọn náà gba àwọn iṣẹ́ báwọn tó jẹ́ pé wọ́n fi ṣe àwọn iṣẹ́ kan wọ́n tọ́ka ti adájọ́ Nnamdi Dingba ti ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ wọ́n láwọn náà gba kọ́ńtrátì tó ń lọ bíi ọ̀tàlérúgba ó dín mọ́kànlá mílíọ̀nù náírà àti díẹ̀díẹ̀ 249,555,206 naira 25 kobo. Má jẹ́ nǹkan jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n wàá bó ti. kankan sí owó olówó. bíbí. wọ́n lè consider èmi náà kàn gbé contract ọ̀nà ìrúbà fún mi. èyí àtajà tó wà lórí igbá. ṣé o sí. Ajaabale. gbọ́ mi owó aṣọ ọdún àwọn ọmọ rẹ̀ owó ẹran ọdún náà mọ ìyá ọ̀tọ̀ yìí. ẹ̀sìn balẹ̀ mi ẹ̀yìn yẹn dákun owó kí wàá lè yìí túlù tẹ ìwé ẹgbẹ́ kan o. owó fàájì ló ń wò ó iléyà ilé ti ṣojú wa náà á sì ṣe fàájì rẹ̀ dọ́gba ni. ẹyin adúrò owó ìlówó fàájì. baálé mi àlejò máa lówó. bẹ́ẹ̀ ni àlejò lówó èé ṣe tẹ́bí tí yín náà ṣàmúlò iléyà ọdún yìí pẹ̀lú àǹfààní tí iléeṣẹ́ Design Bricks Homes and Property gbé kalẹ̀ yìí pẹ̀lú 5,000 naira ó gbalẹ̀ rẹ lẹ́sẹ̀kẹsẹ̀ tó sì máa sanwó yòókù ní díẹ̀díẹ̀. Royal View Estate Mele Lajibode ló wà 400,000 naira ni Royal Park Estate lọ́lọ́ndà àkóbọ̀ 400,000 naira Royal Garden Estate Lajibode Extension 600,000 naira ní tibẹ̀ 600,000 naira náà ni Royal Land Estate Olódò Ìdí Ìrókò mílíọ̀nù kan náírà ní Royal Garden Estate Lólúyọ̀lé Extension lẹ́lẹ́bú VIP Garden lẹ́yìn IITA láṣẹ lára ọ̀tọ̀ fáwọn ọ̀tọ̀kùlú 2 million naira ni o gbogbo ẹni tó bá wá ralẹ̀ lọ́dọ̀ wọn lásìkò léyà ẹni yóò gba 100 búlọ́ọ̀kù kọ́lé pẹ̀lú báàgì sìmẹ́ǹtì 5 òun ìwé mi mo nílẹ̀ mi lọ́fẹ̀ẹ́ Design Bricks Homes and Property wà ní 57C Press Plaza Iwo Road lẹ́gbẹ̀ẹ́ tó hospital nìbàdàn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 0903-937-5110. Hello Báyọ̀ ojú ọ̀nà márosẹ̀ yẹn ni mo wà báyìí níbẹ̀ lọkọ̀ mi dẹnu kọlẹ̀ sí kódà mi ò ní. dákun ọ lówó pé tó láti tẹ̀síwájú pẹ̀lú pé yìí. rárá o kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. kí nìdí. ìpè iṣẹ́ pàtàkì gan ni. ọba ti rìsáàjì ń gbà náà. bẹ́ẹ̀ ni ṣùgbọ́n mi ò sí níbi tí mo ti lè rìsáàjì báyìí. ó ṣe kúkú yáwó ìpè lẹ́ǹkẹ́. yáwó ìpè kẹ̀ báwo. pẹ̀lú Glow Borrow Me Credit o lè yáwó ìpè kó o sì san padà lẹ́yìn náà bẹ́ẹ̀ ló rọrùn ìwọ sá ti pè *321# kó o sì jẹ́ láṣẹ bẹ́ẹ̀. lóòótọ́ ó ti lọ wà jù. Glow ń dúró ti ni nígbà tó jà jù lọ. Báyọ̀ bí mo ṣe ń sọ lọ ọkọ̀ mi dẹnu kọlẹ̀ níbi. sọ̀rọ̀ báyìí sanwó lẹ́yìn náà pẹ̀lú Glow Borrow Me Credit. Glow Unlimited. Ajaabale. tọ́ mọ́ ń bẹ orí ẹ̀ tó ṣẹ́kù fún tòró òní tí a fi mọ kọrin àkọrẹ́lé ẹ jẹ́ fún yín ní agbo òṣèlú àwọn ìròyìn méjì kan ẹgbẹ́ PDP wọ́n mọ̀ ti ṣàpèjúwe Dogara àgbà ọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ti PDP tó wá ti kúrò ní ìsìnú ẹgbẹ́ òun tó ti lọ APC padà nbíbẹ̀ náà ló ti ń bọ̀ wọ́n ti ṣàpèjúwe ẹ̀ bíi ọmọ elépo tí ó tún ìgò ẹ̀fọ́ torí pé olówó nàbí òṣèlú ni bẹ́ẹ̀ ni ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP ti ìpínlẹ̀ Bauchi ti ṣàpèjúwe alága tẹ́lẹ̀ nílé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Nàìjíríà former speaker fún House of Representatives ìwà Yakubu Dogara ni wọ́n ti ṣàpèjúwe gẹ́gẹ́ bí onínàbí òṣèlú èbó ẹ̀kí ẹ̀jẹ̀ ìrora fílẹ̀ báwọn. má tu jù bẹ́ẹ̀ lọ. abẹ́ẹ̀ náà mo tún ti rí ìròyìn Akérédolú gómìnà ìpínlẹ̀ Ondo ó ti ṣàlàyé pé igbákejì gómìnà òun lásìkò yìí bó ti ẹ̀ pẹ́ kò sínú ẹgbẹ́ àwọn mọ́
tí àwọn ò jọ dojú kọ ara àwọn nínú ètò òdìbò tí ń bọ̀ lọ́nà nínú ẹgbẹ́ tiwọn tó ṣẹ̀ṣẹ̀ wà wọ́n ní bọ́lọ̀ ń fẹ́ òun ó fẹ̀yìn ẹ̀ janlẹ̀ níjọba àbílẹ̀ ti àti wọ́ọ̀dù ẹ̀gán bíi tọ́ wà àwọn òun èèní ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni Agboola Ajayi ló kọ igbákejì gómìnà lásìkò yìí ńgbà gómìnà ó tún sọ̀rọ̀ gómìnà ní ti Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́ tí òun náà kọ̀ tí ọ̀jẹ́ kò sẹ́gbẹ́ Jẹ́gẹ́dẹ́ tí wọ́n pé wọ́n ti mú un gẹ́gẹ́ bí olùdíje ipò gómìnà ti PDP Akérédolú ní kò sọ̀rọ̀ mi eléyìí àtìgbà tí wọ́n ti kéde ẹ̀ bí ẹni tí ó gbà sí PDP ńpínlẹ̀ Ondo ni àwọn ti lọ́ọ́ ń fi wọ̀rọ̀wọ́ jẹ̀kọ́ tó ráwọn mọ̀ pé wọ́ọ́rọ́wọ́ làwọn fẹ̀yìn ẹ̀ janlẹ̀ nínú ètò òdìbò Akérédolú tọ́kàm ṣẹ́wárí lójú ìwé ìkeje ìwé ìròyìn ti Punch eléyìí tí mo dì mú yìí níbẹ̀ ni Ṣèyí Mákindé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ń sọ fún gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ PDP àtàwọn olùdíje pátápátá tí wọ́n fẹ́ gbé àpótí ìbò ló kọ ẹgbẹ́ PDP láwọn ìpínlẹ̀ tètò òdìbò ti wáyé pé kí wọ́n ṣera wọn lọ́kàn o káwọn ó lè bá àgbà àwọn ìpínlẹ̀ àtàwọn agbègbè níbi tètò òdìbò ti wáyé àmọ́ ìṣera ẹni lóṣùṣù ọwọ̀ ó ṣeé ṣe kọ́mọ́ fẹ́ mú yes. nípínlẹ̀ Èkìtì lẹ́ẹ̀kan sọ di mímọ̀ agbẹjọ́rò àgbà fún ìpínlẹ̀ Èkìtì àti àwọn ọmọ ìgbìmọ̀ kan nínú ìjọba wọn náà ṣàyẹ̀wò kọfí fún wọn wọ́n sì ní COVID-19 bẹ lágọ̀ọ́ ara wọn ṣùgbọ́n ọba aláyé kan rèé o tó jẹ́ pé òun náà ló ti ń tukọ̀ bọ̀ gẹ́gẹ́ bí alága fún ìgbìmọ̀ lọ́balọ́ba lọ́wọ́ tá a wà yìí o ní ìpínlẹ̀ Anambra ẹni tí í ṣe gómìnà bẹ̀ Willie Obiano ó ti sọ di mímọ̀ fún yín pé tọ́ a fi òfin dì ọ́ fún odidi ọdún kan sabuké ọwọ́ rẹ̀ náà àgbà lásìkò tá a wà yẹ adé ọ̀pá ò tí àwọn àdúrà tí wọ́n ṣe fáwọn lọ́balọ́ba kárí ọpẹ́ lórí wọn kò lè láǹfààní sí wọn ló lọ́ọ́ ṣe ìpàdé kan pẹ̀lú àwọn lọ́balọ́ba kan wà ní kíní jẹ́ sóní pé ibì kan láàgbé gómìnà lọ ibì kan kọ́ báyìí làwọn ṣe fẹ́ wọn ní kí ọkàn yín bẹ̀ sà èyàn ọkàn nu ọ̀rọ̀ pọ̀ tí wọ́n ṣe sílẹ̀ ń bí gbogbo nǹkan tí wọ́n kà sílẹ̀ ń bí lágbára gan. pé kábíyèsí yọnu sí ọ̀rọ̀ òṣèlú tí wọ́n wá ń béèrè pé kò sọ̀rọ̀ àpínlẹ́lẹ́kùnjẹkùn. kí ló ń jẹ bá àwọn ni ọba gómìnà ìrìn àjò ọdún mẹ́rin ó lè fọ́ ipò. ẹ jẹ́ ká wà ó dìde ká ṣẹnu dédé síbí jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ ọbẹ̀ ta fún wọn ara wọn ni wọ́n kọ́ wọ́n sì ran aka a sì ti kà á fún yín ẹ̀yin sì ti gbọ́ tọ́ àyọkó ń bẹ́ o ṣọkọ̀rọ̀ fún iṣẹ́ kan amẹ́nubà bàbá Bọ̀dé George wọ́n sọ pé kí ìjọba Buhari kí wọ́n tuntun fáìlì ṣe láti tọpinpin ìwádìí Tandemi Fúnṣọ́ Williams légbodò ní July 27, 2006 lọ́jọ́ burúkú èṣògbò mímu ojú ìwé kọkànlá Punch lẹ́ẹ̀tì ka eléyìí o gbogbo tí àwa kàyé títí ọ̀la tààtún láǹfààní àti pàdé lórí ètò Àjààbálẹ̀ Adébáyọ̀ Fálékè lórúkọ tèmi kàkà kí Olódùmarè tí ń fìgbà gbogbo fọn rere sétí ayé Isaac Brown ti dé Chiquito Dúró ti gbé yọ ẹ jẹ́ á lọ sí situation room ti COVID-19 Fresh FM ló ń ṣe o tẹ̀lé ń bẹ̀ o. Samuel gbèsàbí mọ́ní ìpàdé wa ó tún di wọ̀ bí ọjọ́rọ̀. Àjààbálẹ̀ Àjààbálẹ̀. ó kì í síbẹ̀ ó dùn síbẹ̀ ó lè ń lẹ̀ gbọ́ Fresh FM àwọn akọ 105.9 FM àwọn akọ mo ló ta sọ́sẹ̀ máa yí wúrọ̀ àwọn akọ ìròyìn àsìkò lóríṣiríṣi àwọn akọ entertainment náà gbẹ̀yìn níbẹ̀ fi sẹ́ àwọn akọ 105.9 FM ọ̀dà àwọn akọ ẹ̀pọ̀ ní kẹfílẹ̀ sí ibẹ̀ làwọn gbọ́. Fresh FM 105.9 òkè téńté tábìlì ló wà ẹ máa gbádùn àǹṣó. Fresh 105.9 FM, your feel-good radio. I don't know what to think about this virus. Started in China, now everybody in America's hiding. There's no groceries cause people start to panic and buy it. The shelves are empty, the ones with plenty already stockpiling. Y'all making memes, think it's funny? Wait a week till the riots, wait a month till the only way to eat is be violent. It's not the sickness that's scary, it's all the people who wildin'. The government lying, they trying to keep us calm through the sirens. We know it's for real, but now the pharmaceutical giants don't have a cure that they can sell you, so now everyone's dying. There's no vaccines or medication made that can fight it. I guess it's time to pray to God, we can't rely on the science. And everyone around me in a mask and some gloves. The stock market crashed and the bank's about to bust. Tell us sanitize our hands, this will pass. It's a bug, stay inside, you'll be fine till we're trapped there for months.
It's a ghost town, we're in this together. They're closing all the stores down, we're heading for shelter. It's all war now, they'll always remember. We're locking all our doors down, but sticking together. This a pandemic, but we don't listen to the news cause they lied to us for years, so how we know that this the truth? And most of us are young enough to think that we're immune, so we just pass it on to people who won't survive it like you. It's either worse than they're telling us or it's nothing at all. But the school shut down, a ghost town in the mall. They gon' quarantine the city, block the road out of Dodge, then tell us leaving our homes is actually breaking the law. This is just the beginning, you know it's gotta get worse if the doctors get sick. Yeah, good morning once again. It's yours through the Mayor Isaac Brown welcoming you to the most authoritative, highly informative COVID-19 platform on radio and the state. Fresh FM COVID-19 Situation Room this Tuesday morning. Of course, we'll be leaving it real and doing it real. Remember yesterday we had a one-on-one conversation with a COVID-19 patient who shared with us some of his post-treatment challenges. And luckily, a member of the EOC, who incidentally is the head of risk assessment committee, Dr. Shola, did join us, and I've requested he returns because we never really had the time, so that we could take it up from there. Let me inform you that my guests are already live in the studio. Dr. Shola, good to have you back here at Fresh FM COVID-19 Situation Room. It's always a pleasure to be here. He also joins us live, clinical psychologist who incidentally is a consultant, and from information that I'm also getting, he may be also very soon offering its expertise to Oyo State COVID-19 Task Force, especially when it comes to post-COVID-19 matters, especially when it has to do with the issue of mindset. You know what I'm saying? A mindset of sometimes you want to, simplify it as a matter of psychology. So he returns, Professor Benjamin Oli. Good to have you here, sir, this wonderful morning. Thank you very much. And viewers at home, I thank you for having me as an audience once again. Chiquito is, as usual, consistently consistent. She's very much in the building. Morning, Chiquito. Yeah, good morning, sir. Salamu alaikum, jama'a Hausawa, da fatan kun ji lafiya yau rana talata ne ga kuma muna nan cikin taikin mu ga oganmu yana nan Isaac Brown, akwai bako da yawa a cikin taikin mu yau, za ku ji sunansu later. Amma yanzu mu kawo ku rahoton corona a nan shirye-shirye na Fresh FM Ibadan wanda suka kira ko da mai kazo an fika. Sunana kuma Cici Cikito ne. Mutanen Hausawa dan Allah dan Annabi ku yi abin da sun ce mu yi, ku yi sauraro lafiya. Ibobi weke nemo no tutua ebobolo no ne ga inti aya be kwa nozo ka isi abia na yuku Isaac Brown no n'ime ebe a anyị nwekwalo ndị ọbịa karịrị atọ taa. Unu ya na-anụ ihe aya na-ekwu gbasara ya bụ corona n'ime Oyo steeti. Anyị abịakwana Igbobi biko a ga-adị mma ka onye ọbụla na-eme ihe asị anyị mebe. Igbobi ụtụtụ ọma nọ mma mmanụ. Also from the Emergency Operation Center of Oyo State COVID-19 Task Force, we also have another guest. It's always good to have a female voice to all our conversation. She joins us live this wonderful morning. Let's meet you, madam. Good morning. My name is Dr. Luinka Dania. Yes, it's a full house, and a quick one as regards the way this morning conversation is going to go. Three major development yesterday, two locally, one internationally. The two local issue has to do with the decision of the federal government to change its mind as regard the initial plan to have the whole year cancelled. Remember the Minister of Education at the point in time, few weeks back, said federal government was mulling the possibility of scrapping the academic calendar for this year. It appears common sense is taking
its roots now, because the report yesterday seemed to indicate that the federal government is now open to allowing exit classes, SS3, JSS3, and the Primary 6 to proceed and have the exams now. They're going to go back to school according to the timetable that we saw yesterday, that schools will now reopen August 4. They'll be going for WASC August 17. That's what we've been told. But of course, in our states, remember, we have resumed, and presumably the state is expected to close this week, Thursday, for the break. We're still waiting for words from Oyo State Ministry of Education to let us know whether we'll still key in into the new resumption order of the federal government after the Salah and the holiday break. Once we have those positions, we will let you know. That's for that. The second news that is also local has to do with the decision of Oyo State government to introduce tax breaks and holidays for businesses in our states. The Commissioner for Finance yesterday rolled out new tax regime that's supposed to bring in relief to hoteliers and of course small-scale businesses that have been badly affected by the shutdown, either partial or total, just name it. We will find time, hopefully on Thursday here, to explain this new initiative. How well will he be able to help, to some extent, assist these businesses that are hurting as I still speak? Hotels shut down, hall owners shut down. Even some of us are also running here and there, right? We're also feeling the ping here. And finally, and I think it's very important I bring up this issue before we'll talk about the real risk assessment and post-COVID treatment. The myth has to do with a video that is trending. The video is trending since last night. I've tried as much as possible to dig into to it, and I think it's very important that we have to weigh him this morning. Thank God there are doctors that are very much in the building. It has to do with a Cameroonian woman who happens to be a doctor, who, as I speak, practices in Houston, Texas. Her video has gone viral. She and some couple of other medical doctors, and the crux of the outburst from the woman, which, funnily, people that should even know, even journalists, have been busy, distributing the same video across the internet, has to do with the fact that she feels so strongly that there is a lot of conspiracy as regard what scientists are telling us. Some of them are also in the building as regard what can cure coronavirus. I've been here for over 3 months now, listening to experts. The first thing I've been told has to do with the fact that coronavirus is a disease caused by a virus, not a bacteria. But it's been said, when you look at some of those symptoms, it manifests. Cough, difficulty in breathing, temperature, malaria, just name it. I still don't know. Nobody will come on here to tell you what they are doing in Olodo. But I've spoken with some couple of patients that have visited some of these isolation centers. I'm aware that depending on the kind of symptoms a patient is manifesting, is always a function of what they give or apply to treat them. But the woman in the video spoke about this same drug that the medical community has over and over been warning the public against taking, hydroxychloroquine. She also spoke about erythromycin, another antibiotic that people have also said is good for cough or chest issue, and she spoke about zinc, and that the idea is that in America the left wing won't tell the Americans the truth, that those drugs work and that those drugs are the cure. She even went to the point of saying using those drugs means you could be prevented from contracting COVID-19, that you don't even need to use mask. Well,
it's gathering momentum in the internet. But what are the facts this morning as regards those 3 drugs? I'm aware President Trump, well, virus skeptic, the president of Brazil, Bolsonaro, these are 2 world leaders. Over and over again, they've pushed the usage of these drugs. But the WHO has continually warned the public about the dangers of using these drugs. Let me go straight away to Dr. Shola. I'm sure you're also following, this conversation, and there's a need to quickly let the public know where things stand. We also know what we saw on that video is also feeding into the American election. It appears the folks who are behind pushing this idea is fine. They're looking for a way by which, to some extent, it seems the president of America is looking bad when you look at all those numbers, of death and infection, and it appears there is a conspiracy against his re-election bid. What are the facts, Dr. Shola, this morning? Well, people will always come up with different things, but there is a scientific process for determining how we manage patients. For now, there is no known cure for COVID-19. No drug can cure it. But there are different management protocols depending on symptoms and severity of disease. So before we use any medication, let your healthcare providers guide you on what to do. All sorts of information are flying about, and you need to trust us to make the best decisions based on scientific evidence, not what people are putting together and shouting about. The fact that there is so much noise about an issue does not make it right. Of course, she's also a member of the pillar when it comes to risk assessment. Also a doctor. I'm sure you've seen this video trending. The point here is that this same woman is saying in one hand that, look, by the time you take some of these drugs, this prophylaxis about it ensures you against being infected, and people could be misled about the efficacy of using mask. Help us make sense out of it, madam. Thank you very much. We all know that viruses weigh you down when your immunity is low. So the idea of the drugs boosting your immunity may not be false, but we must know that even if your immunity is high and you throw yourself into the pool of the virus, you will be infected. So for the fact that you're eating well, you're taking prophylaxis, doesn't mean you should throw away your mask and throw away precaution. So make sure what we tell our patients and we tell everybody is make sure you eat well and protect yourself. Wear mask and ensure social and physical distance as much as practicable. Professor Oli, I'm sure you're also following this conversation. The WHO has advised against the usage of hydroxychloroquine. I'm aware that even the owner of AIT, Chief Raymond Okwesi, he had COVID. He was in isolation center. He came up with a video, claiming that he too was still as if he had malaria. He raised this, but eventually he had to pull down that video. And like I said, the Twitter, the Facebook, the online community is agog, with this. The fact that the medical world, the WHO, they told us that, look, hydroxychloroquine, has, in terms of the danger it poses to the system, compared to the likely, succor you may have using it. Same thing when it comes to use. Of course, I'm aware that in some of the treatment centers, zinc, we've been told here over and over by experts, helps in oxygenation, blocking replication of virus. But what do you make of this narrative within the medical world? We agree once you have a virus that has, as we speak, we still don't have any vaccine. The biggest news yesterday, the Moderna, right? We're told they are right now on a trial of their vaccine, and hopefully, maybe before the end of the year, we'll get it out. Politicizing the medical relevance of some of these drugs moving forward.
to unsuspecting public. You want to win. Well, it's always the case. It's always the case when you have a new disease in town, especially of the pandemic nature of this particular disease we are talking about, COVID-19. Especially when it has defied a kind of a cure, so to say. And knowing my little knowledge about virus is that they hardly go. You can suppress them, and of course it has a very high potential to affect the immune system. So from the psychological point of view, I may not want to go into the controversy of the drugs, so to say. I mean, they are the experts in that area. But I know that the attitude and the perception you have towards a particular drug. But many times some of these drugs are even placebo. You'll be surprised that if you give some drugs to people, just put some concoction together and say this is COVID-19. Once they have the belief. Exactly. Once they have the belief and they take it, you may be surprised that the symptoms that the medical professionals are looking after, treating, might even diminish, or just decline immediately because of the perception. We have from a psychological point of view, we have seen even patients without taking drugs that are getting well. So I don't want to go. I know of course there are a lot of variants of drugs and of course you would expect this, particularly when there is no cure. But everything we figure out, the controversy behind the HIV/AIDS when it came out. People say they have cured this and this, so on and so forth. But thank God we have vaccines for HIV now, and the thing has subsided. Well, let me just tell our viewers and listeners that the FDA, which is the agency in charge of Food and Drug Administration in America, did say that based on ongoing analysis and emerging scientific data, revoke the emergency authorization to use hydroxychloroquine and chloroquine to treat COVID-19. And they said they made this based on recent results from a large randomized clinical trial in hospitalized patients that found this medicine to show no benefit for decreasing the likelihood of death or speedy recovery. I think you will believe them because there's an agency in charge, right, in America. Back to Nigeria. Let me come back to Dr. Shola. Yesterday, when one of our guests, a COVID patient, spoke about the challenges he is still having, post Olodo experience. Another sent me a missive that she did self-isolate at home. She had her first day that she was confirmed positive. Exactly 2nd of July, to be precise, 2nd of July. After the intervention of, incidentally, your incident manager, Dr. Ladipo, she said she had her second test on 2nd of July. And that as of yesterday, her results still not out as we speak, even though she's fine now. Why do you still have July 2nd to now? That's about 3 weeks. What's going on? Are you guys still overwhelmed? July 2nd till now, absolutely. Definitely sure. She hasn't gotten her results. I'm definitely sure her result is out. I'm sure if you give me a name, I can quickly get the message across to the EOC and know what happened to her result. Now, the methods of communicating results, sometimes people don't give the right information, which makes it difficult for us to get across to them. And then what we tell them is this: if you've done a test and you don't hear from us within 72 hours, call the emergency lines. So if she has not called, there is no likelihood that we'll know that she has not gotten her result. And the people who are monitoring would have sent her result to her via text message. She never did. I'm happy. I will give you a number once this program is done. It's odd that 3 weeks down the line, July 2nd, she had her second test. As of yesterday, the result not yet out. That's what she said. I strongly doubt that. Yeah, that's the fact I'm reporting to you. Well, maybe something along the line. It must have happened along the line. But it's not our way of operating. Yes, let's just stick to the fallout of our conversation of yesterday, because I want us to be more deep in examining the causation, which is your job. You are into risk assessment. It's a responsibility to look around for likely areas where
we may have incident or spike or upsurge in COVID cases in our state. The fact that we spend close to 40,000 naira, on the tests and treating the patient minimum of over 200,000, and these are costs borne by the state government. Now, people are going to be asking questions that is the government comfortable spending this money than preventing people from contracting this ailment? Because in as much as people get